يا ذا الأسماء الحسنى يا خالقنا غفرانا نسألك وأنت الأسمى نأمل عفوك سبحانا يا خالقنا يا رب لعبيدك أنر الدرب يا خالقنا يا رب لعبيدك أنر الدرب واملأ. طيب إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run. Gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́ tí Ọlọ́run ni, gbogbo ohun tí ń jẹ́ ẹ̀yìn tí Ọlọ́run ọba ni, gbogbo ohun tí ń jẹ́ kíkí dáadáa láyé, gbogbo ohun tí ń jẹ́ ọ̀rọ̀ dáadáa láyé tí Ọlọ́run ọba ni. Apadà tọrọ ìkẹ́ ẹ̀gẹ̀fà Ànábì Muhammad akẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ àbí amọ̀gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ìkẹ́ Ọlọ́run ìgẹ́ Ọlọ́run orí ajé ìjẹ́ tán rẹ̀ kó mo bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àwọn aráalé rẹ̀ àwọn sàhábà àti gbogbo àwọn tí ó máa gbé gìgísẹ̀ wọn lẹ́yìn ìlànà Ànábì wa Muhammad náà sallallahu alayhi wa sallam tí jẹ́ tèmi pẹ̀lú tí a lọ pàdé wájú Ọlọ́run. Gbogbo ìkẹta wa tọrọ yìí ọlọ́mọdé ó fọ àwọn náà dá Ọlọ́run àti tóbi Ọlọ́run. Gbogbo ọjọ́ tí ó bá wá yá tá a lọ pàdé wájú Ọlọ́run tí a fẹ́ akọ á lọ òun náà ń jẹ̀mọ́ kò síbi tá a lè ṣe gbà jẹ̀mọ́ á lọ náà ni. Gbogbo ọjọ́ tí ó bá wá yá Ọlọ́run jẹ́ abáyọnú rẹ̀ Ọlọ́run jẹ́ abàpàdé Ọlọ́run jẹ́ abáyọnú rẹ̀ pàdé Ọlọ́run Ọlọ́run jẹ́ abáyọnú rẹ̀ pàdé Ọlọ́run Ọlọ́run jẹ́ abáyọnú rẹ̀ pàdé ọlá àti tóbi rẹ̀ Ọlọ́run ọlá gbígbọ́gbọ́n rẹ̀. Mo kà ní pé ìjókòó ni òun náà ni nínú àwọn ìjókòó kata tí wọ́n ń jókòó tẹ́lẹ̀ tí ò ṣókùn sí wa òun náà ni ká mọ̀ ṣe ọ̀sọ̀ fún wa nípa àkídà lérí tíra Mi'ataj Su'al wa Jawab ti Mama Ahmad al-Hakami òun náà nípa 200 questions réponses ti àfáàwà àwọn ẹni rẹ̀ ọ̀hún tí wọ́n ti Islam lẹ́yìn tí wọ́n jáde kó láyé bí ẹni tí ò jáde kó láyé lẹ́yìn pé wọ́n padà gbé wọn tí àkálẹ̀ nípa al-aqida nípa tawhid tí a bàbá yìí Ahmad al-Hakami tí a tún gbé kalẹ̀ tí a ń tú fún wa ní gbogbo ọ̀sẹ̀ọ̀sẹ̀. Àmọ́ sábà ń ta mọ̀ ní oṣù àpọ́nlé oṣù àforíjì oṣù ọlá oṣù oríire tí ó kọjú mímí pẹ̀lú yín ó fa sábà bí ta fi sún ta mọ̀ ní ìjókòó yìí ká fi sún mọ́ ta mọ̀ ní báwo ní àsìkò tá à ń ṣe báyìí èyí ní ká tó kí ta mọ̀ ní aṣáámú ní òní nítorí gbá afẹ́ akọ̀ òní ìyá kí aṣáámú tí ó sì kàbí ṣùgbọ́n nígbà tá a bá ti gbà rẹ̀ lánàá tí a náà jẹ́ bẹ́ẹ̀ lẹ́fun ta mọ̀ ní oṣù Ṣàbán Ànábì Muhammad sọ̀sọ̀ ó fi yé wa pé ká padà mú oṣù yẹn kó pé tó bá ti pé tá a bá ti kí aṣáámú jọ́ kejì báyìí lẹ́ẹ̀kan náà ààwẹ̀ Ramadan bẹ̀rẹ̀ nìyẹn Ọlọ́run kàá pẹ́ tí ó gbà rẹ̀ Ọlọ́run kàá pẹ́ tí ó gbà Ọlọ́run kàá pẹ́ tí ó gbà Ọlọ́run وتقبل منا إنك أنت السميع العليم تب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. Ọlọ́run wá ṣe láti ọgbà fún ọ̀rẹ́ Ọlọ́run má dàlú aláyẹ̀ Ọlọ́run gbogbo pẹ́pẹ́ fún tábà wá ṣe bẹ̀rẹ̀ Ọlọ́run ṣe láti ọgbà fún ọ̀rẹ́ Ọlọ́run wá jẹ́ àrí iṣẹ́ olóore tó pọ̀ tó bù háyà tó dán ẹ̀ Ọlọ́run jẹ́ àrí iṣẹ́ nínú oṣù rẹ̀ Ọlọ́run padà ti tóbi rẹ̀ Ọlọ́run wá ṣe ní Ramadan tá gbà yìí ṣe ní Ramadan tó fi ń gbàdú gbogbo Ramadan tá ti ń gbà ní gbèsè ayé Ọlọ́run Ramadan tá fẹ́ gbà yẹ Ọlọ́run ṣe léyìí tí Ọlọ́run fi ń tẹ́ ọgbà ju gbogbo ìta tí ń gbà lọ nínú gbèsè ayé Ọlọ́run wá ṣe láti ọgbà fún ọ̀rẹ́ Ọlọ́run àdìgbò ṣe láti ọgbà fún Ọlọ́run ṣe láti ọgbà fún ọ̀rẹ́ Ọlọ́run bọ́ ọ bá dàlú aláyà kò sẹ́ni tó bèèrè Ọlọ́run máa sa àwọn láńpẹ́ àánú rẹ̀ ìkẹ́ rẹ̀ bú háyà torí Ọlọ́run kò fi gba àmọ̀dọ́ni sí ìbádà fún ọ̀rẹ́ Ọlọ́run tó bá wá jẹ́ bẹ̀ ẹ̀yọ́ màyá mi nínú Islam mo kà ní pé ọ̀sẹ̀ tí ó wá lọ afọ́nra wa ní wọn tamọ̀ ní iṣẹ́ ilé kan tamọ̀ ní ìṣẹ́ṣ
tàbí ìṣèwádìí kan nípa àwọn mélòó kan nínú àwọn àfáà tí wọ́n ní àkídà lọ́wọ́ tí wọ́n gbé àkídà dání tí wọ́n sì padà kọ́ nípa ohun tamọ̀ ní ìmọ̀ àkídà. Ní ọ̀sẹ̀ tó wá lọ ní abẹ́ kínní yìí a ṣe aṣọ ọ̀rọ̀ ìmọ̀ ṣéhùn sẹ̀mí ní asọ́ fún wa a ṣe bibliography èyí ni ìṣẹ̀mí rẹ̀ báwo ló lo ayé gbà tá ni a ṣàlàyé rẹ̀ fún wa. Bẹ́ẹ̀ náà ni a sọ nípa ohun tamọ̀ ní Ibn Taymiyyah Sheikhul Islam Ibn Taymiyyah a padà ṣe fún wa sọ fún wa. Bẹ́ẹ̀ náà ni Imam wa al-Barbahari àfáwọn àgbà yìí àfáà dáadáa yìí a padà sọ̀rọ̀ fún wa nípa àwọn àfáà mẹ́ta yìí báyìí mo sì ká ní pé mẹ́ta náà ni a padà bára sọ ní òní lógo ti Ọlọ́run ọba a padà sọ fún wa ní Sheikh Albani Sheikh Al-Albani bàbá Albani àwọn bàbá dáadáa yìí àwọn ẹni tí wọ́n padà ṣe kí ni jama tí wọ́n jà fún Islam liyakuna kalimatullahi hiya al-ulya wa kalimatu alladhina kafaru hiya as-sufla láti fi jẹ́ pé ohun tàbí ní gbólóhùn Ọlọ́run tí jẹ́ la ilaha illallah òun náà ni ó mọ̀ ga ní gbogbo ìgbà àwọn gbólóhùn àwọn ẹni tí wọ́n ń kékin ni tí wọ́n padà jọ́ ọ̀tá Ọlọ́run àwọn ẹni bí láyé gbólóhùn wọn kékin ni kó máa rinlẹ̀ ní gbogbo ìgbà wọ́n jà nítorí rẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ á fi ọmọ ìyá wálẹ̀ wọ́n padà sọ fún ọ nípa Sheikh Albani lẹ́yìn ìgbà tá bá sọ̀rọ̀ dé Sheikh Albani èyí tó bá kàn nínú ìjókòó yìí á mọ̀ padà lọ sámọ̀ tẹ̀síwájú nítorí pé tá a bá jókòó yìí yóò ti Ọlọ́run èyí ni ó máa ń jẹ́ ohun tá a mọ̀ ní ìsinmi ráńpẹ́ tí a máa ń gbà fún ohun tá a mọ̀ ní Ramadan nítorí Ramadan àyè yìí sí láti wọn fi gbé àwọn àbúrò jókòó báyìí àwọn àyè yìí báyìí ibòmíì ní Ọlọ́run tó ní kí ọ̀tún òsì wa àtàfà àtọmọléke tá a máa ṣe kí ni tá a máa ń lò sí kọ́nà kó ṣe láti ọgbà fún wa fàdíyà tafadol àfi ọmọ ìyá wa Jad al-Haq kí wọ́n bá wa sọ̀rọ̀ nípa Sheikh Albani àti tí àti Sheikh Albani tí wọ́n padà kọ́ fún wa nípa al-Aqida bismillah. Bismillah, alhamdulillah, wa salatu wa salam ala rasulillah. Ó kọ́ iná sọ Abu Abdurrahman Muhammad Nasir ad-Din al-Albani. Nasruddin a ní ó kọ́ iná pé Abu Abdurrahman ọmọ tí Albani bí Rahman máa jẹ́ Abdurrahman ó sì jẹ́ àwọn orúkọ kan tí fi ń jẹ́ orúkọ tó fi lálùbáríkà jù kódà Nabi Muhammad sallallahu alaihi wasallam ó sọ nípa àwọn orúkọ kan nínú ẹ̀nà Abdurrahman wa Abdurrahman èyí táwọn àwọn orúkọ tí ó sì káàkiri jẹ̀mọ́ ẹlòmí lè kọ́ mẹ́ ní Fard ó lè kọ́ mẹ́ ní Asad ìmọ̀ tí ó bá rí orúkọ tó ń gbóhùn yẹn kó sọ èyí ní ìsara Islam àwọn orúkọ tábà sọ ọmọ kó jẹ́ àwọn orúkọ tó ń pè kí ó lálàáfíà tó kọ̀ yóò sì ló mọ̀ ro ọmọ bẹ́ẹ̀ náà àwọn ókì táwọn sọ ẹlòmí tó sọ orúkọ mí àfá bí ó dàbí bí mo wà lẹ́yìn ìrìnàjò ìjọ kan jẹ̀mọ́ mo bá ṣí pọ̀tà lọ́lọ́ ẹ fi ọ̀rọ̀ ránṣẹ́ sí mi ní béèrè ìtumọ̀ orúkọ kan nípa àbúrò tó nǹkan ló wà ní ìlú òkè ló fún orúkọ yẹn ní sọmọ ẹ̀ ní orúkọ náà àwọn orúkọ náà wà nínú dìsọ́nà àwàtì ihun tó wá padà á fi tẹ́hun tó fara fi jọ́ ohun kamọ̀ lórúkọ yìí nígbà tá a fẹ́ fi ara fi tì tá a fẹ́ fi wò ó pé òun ní àwọn ìkan tó lè jẹ́ yìn kì í ṣe òtúmọ̀ dáadáa là ń gbọ́ fún orúkọ yìí ìdáni ohun tí sì máa ń ṣe á gbé ẹ̀yìn yìí orúkọ kan jáde tí ẹ̀kan òye gẹ̀yìn tí ẹ̀kan òye jáde mùsùlùmí gbọ́dọ̀ jìnnà fún àwọn kan yẹn orúkọ sẹ́m pàtàkì lọ àwọn orúkọ tó yá amdo abdulkudus abdulsalam lóyún abdulmu'min àwọn kan bẹ́ẹ̀ ó rọrùn simplement tí ó ń fún orúkọ ìdáni Sheikh Albani ọmọ rẹ̀ máa jẹ́ Abdurrahman Abu Abdurrahman baba Abdurrahman náà ni ó kọ Sheikh Albani bẹ́ẹ̀ ni ṣe ń jẹ́ náà. Ilẹ̀ un surnommé Asada Sunna. Asada Sunna, un surnommé le lion de la Sunna. Asad Sunna wọ́n sunna ní pé nítorí kí wọ́n fi sunna ní Asad Sunna ni pé ọlá ń pé nínú àwọn tó fi ń yin Sunna Nabi Muhammad sàn inú ẹ̀ ló jẹ́ nítorí pé mo sọ fún yín pé bàbá yìí inú ibi tó ń gbóná òun náà nínú hadith nínú tí ó bá yí Asad náà sì ni c'est le lion de Sunna c'est le lion de quoi de Sunna nítorí èèyàn kan tí ó gbìyànjú nínú ọ̀nà awọ hadith anabi Muhammad ó sì ṣàlàyé fún ibi táwọn èèyàn bá yín ṣe wọn hadith kì í ṣe ọ̀nà kéèké a sì tún ṣàlàyé ẹ̀dá fún wa a kàn ṣe bùrẹ̀ bí mọ́ ni ní èyí tá a ṣàlàyé fún wa wọ́n bá padà nígbà bá padà máa ṣàlàyé fún wa nípa Sheikh Albani nípa ọ̀nà tó fi wá hadith ẹ̀yìn pé ohun tá a mọ̀ ní Ọlọ́run ọba bá mi àríkẹ́ ọlá ó dúró tiẹ̀ sí yẹn òun náà ló ní ẹ̀sìn òun náà ló sì padà dúró tiẹ̀ sí yẹn ó dẹ́ mọ̀ béèrè lọ́dọ̀ ayín pé ṣé àwọn èèyàn náà ni wọ́n ni kàbálù jẹ̀nu ẹ mọ̀ béèrè lọ́dọ̀ wọn pé èyí wo ni wọ́n ní èyí tá a rí ibà yìí náà ni wọ́n ní ni ìlàkà ìta níyìn náà ni wọ́n ní ni wọ́n fi ń to ìkan bẹ́ẹ̀ náà fi ní ìmọ̀ bẹ́ẹ̀ ni
tàbí ìlàkàyè tàwọn lè yàtọ̀ sí ìlàkàyè tàwa kó sí yàtọ̀ níjó èèyàn náà lè yọ mọ̀ jẹ́ kí ni èèyàn mọ̀ jẹ́ náà. bàbá ẹ̀ ń jẹ́ Alhaji Nuh. náà ó gba diplôme institut de la capitale ottoman Istanbul. ayiwa Usman náà. ń bí ní 1332 Égypte. èyí nù abẹ́ Cheikh Albani. Cheikh Albani náà wọ́n bí ní 1914 1914 ti Égypte. ti Égypte. 1914 ti. wọ́n bí ní 1914 ti oṣù òkè oṣù ohun sọlẹ̀ náà. ti oṣù òkè 1332. 1332 tẹ̀sí di 1914 ti lóòótọ́ àṣìṣe ọ̀la. wọ́n bí sí ìlú tán bí sí oṣù. wọ́n bí ní oṣù láwọ́báwá ẹ̀sọ̀ oṣù láwọ́báwá ẹ̀sọ̀ oṣù kìíní ọdún láwọ́báwá pọ̀. ọdún lábá 1332. ayiwa 1332. 1332 lẹ́nu Cheikh Albani 1332 náà. inú ville Oshku Dara tó jẹ́ capitale Albanie. Albani ni wọ́n bí Cheikh Albani náà. nínú famille pauvre. náà. tó jẹ́ pé ẹ̀sìn wà láàrin wọn. Allahu Akbar ẹ̀rí qualificatif màtá fẹ́ bí máa bínú bí tí máa rí yẹn ọ̀pọ̀ náà àwọn yẹn tọ́lọ́wọ́n bá máa ń ṣe ọlá fún ní ọlá ìmọ̀ ẹ̀rín pé inú ẹbí tí ò ní náà ni wọ́n jáde ẹbí tí ò ní kò sáà ọ̀pọ̀ báwo náà pé ó ṣọ̀wọ́n kátó rí pé ẹni tó jẹ́ olùmọ̀gidi iṣẹ́ inú ẹbí olówó ní wọ́n sábẹ̀ tètè jáde nítorí pé kíni máa ń wà ayọ̀ máa ń wà nígbà tí ẹ̀ bá wà nínú ìtàmà ní ìṣẹ̀mí owó àmọ́ àwọn tí sábà náà tètè máa ń bọ̀ wọ́n yẹn ẹ wà nábìyà Muhammad sallallahu alaihi wasallam ẹbí wà nábìyà Muhammad ebi ẹ̀ dẹ̀rù fàmí fòfù ní ìmọ̀ tó báyìí fàmí fòfù ní nábìyà Muhammad sallallahu alaihi wasallam kì í ṣe àwọn ẹ̀ka tó yẹ kí ni tó fi bẹ́ẹ̀ ọ̀tọ̀ fàmí yẹn tó jẹ́ fàmí general fàmí nǹkan tí ń jẹ́ Kùrẹ́ṣì fàmí nǹkan ni fàmí ọlọ́lá ni fàmí abiyì nílùú Mákà ìmọ̀ tó báyìí àmọ́ àbẹ́ ẹ̀ tí ò ní kan bẹ́ẹ̀ náà ni ìyá rẹ̀ gan-an láàrin náà. nísìnyí a sọ nípa emigration yẹn lọ sí Damas. ìrìn àjò ẹ lọ Damas. náà. àsìkò náà lọ́hùn àwa kan jẹ́ Ahmed Zobo tó gba ipò ọ̀gá ló ní Albani tó wá dé sí láti sọ ìlú sharia di ìlú pays laïque. ní bàbá Al-Albani ẹ̀rù ń bà fún fitina tó lè ṣẹlẹ̀ ó kó òun àti àwọn ọmọ ẹ̀ lọ Syria tí jẹ́ Sham. ẹ gbọ́ ohun tó yẹ mùsùlùmí nìyẹn ìyẹn náà pè ní hijira ohun tó yẹ mùsùlùmí nìyẹn nígbà tí ẹ bá wà ní ohun tamà láàyè kan tó ń pẹ́ àyè yìí báyìí tí mo wà yìí àyè kan ni tí ò lè mú mi kò lè jẹ́ ẹrí ẹ̀sìn ṣe dáadáa ìsìlámù pa ó ṣojú kòkò mùsùlùmí kí mùsùlùmí kó láyé rẹ̀ tó wá jẹ́ pàṣẹ kan ni mo wà agbègbè kan mo wà ilé kan ni mo háyà ìwọ̀n tó bá yé mo wá ń pè ilé ìwà iṣẹ́ kò facilitate comprehension Islam kò rọ̀ mí lọ́rùn ẹ̀sìn Islam pa mùsùlùmí láàyè kó jáde kó mẹ́ láti fi lọ sí ibi tó lè ṣe kí ni tí Islam fi rọ̀ ní ọ̀hún náà ojú kòkòrò tí mùsùlùmí gbọ́dọ̀ ṣe nìyẹn ìmọ̀ tó bá yé kì í ṣe pé ìgbà tí mo wà ládùúgbò ní ìsìlá pẹ̀lú náà ní ibi tí mo wà náà ní mo fẹ́ gbé kúkú ya mùsùlùmí gbọ́dọ̀ mọ ṣẹ́ ẹ̀sìn yẹn pé ẹ̀sìn mi ẹ̀sìn ẹ̀yàwó ẹ̀sìn ọmọ ẹ wo bàbá Sheikh Albani nígbà tó padà yín pé ibi tó ń wà yìí kò lè rò òun lẹ́hùn ǹjẹ́ ó yé kò lè rò òun lọ́hùn fún ẹ̀sìn àtàwọn ọmọ kí ló ṣe ó kò ní ìtàmà láàyè lọ sí ìtàmà ní ìlú Syria jama ọlá ńlá ni tí mùsùlùmí tó gbọ́dọ̀ mọ̀ ṣe kí ni ó gbọ́dọ̀ mọ̀ jẹ́ rìn nínú Islam fún ẹ̀sìn ara rẹ̀ dà. nísìnyí wọ́n sọ̀rọ̀ pa àwọn études primaires wọ́n ní Al-Albani ó parí àwọn études primaires nínú ilé Jamiat al-Isaf al-Khairi ní Damas pẹ̀lú niveau élevé lẹ́yìn wọ́n sọ pé bàbá ẹ̀ kò ní ìdè dára sí àwọn iléèwé donc ó kọ́ àwọn leçon pẹ̀lú bàbá ẹ̀ bàbá ní kó mọ̀ lọ́dọ̀ ìmọ̀ ó wá préparer programme structuré kan fún inú programme náà ó kọ́ Al-Qur'an pẹ̀lú tajwid
ó kọ́ grammaire, ó kọ́ grammaire là ń pè ní náhù grammaire. náhù. lẹ́yìn ó kọ́ fiqh lẹ́yìn mazhabi hanafi pẹ̀lú ó tún kọ́ kéwù pẹ̀lú àwọn ọ̀rẹ́ bàbá ẹ̀. inú àwọn àfa tó kọ́ kéwù wọ́n sọ ilé ìtújẹ́ ṣe le Sheikh Sa'id al-Burhani ó ka tírà tí ń jẹ́ al-Maraki al-Falah. mọ̀rọ́mọ́dá Maraki Maraki al-Falah náà. nínú fiqh hanafi. lẹ́yìn ó ka tírà Shudhu al-Dhahab ṣùgbọ́n zahab nínú àfikì wo nínú grammaire tuntun nínú grammaire nìsín grammaire náà. àti àwọn tí àmì bẹ̀bẹ̀ lọ. ẹ máa jókòó àwọn wá sí àwọn afáńlá bíi Bafhat al-Baita. náà. ó kọ́ bí tá a ṣe máa tún agogo ṣe lọ́dọ̀ bàbá ẹ̀. èyí láti fi mọ jẹun èyí lè wà kó má ní kan tí ń ṣe ìmọ̀ tó bá yé náà ló fi jẹ́ pé irú àwọn atajẹmọ náà àwọn ni àwọn àfa ọ̀pọ̀ náà àwọn àfa ó dàbí mọ́mú bàbá ta àtẹ̀lẹ́gbẹ̀ẹ́ máa ń ta oògùn ni àwọn oògùn ni máa ń ta àwọn àfa àtúnṣe mọ́mú bàbá máa ń ta oògùn ni ọ̀pọ̀ náà àwọn àfa yìí máa ń ní ní hìnnà máa ń níṣẹ́ ìmọ̀ tó bá yé òun ó ní kan tí wọ́n mú wá fún ẹ ìmọ̀ tó bá yé ó ní kan tó wọ́n ṣe kí ni tí ó máa mú owó wá fún ẹ ó lásìkò tó wọ́n fi ṣe kí ni tó wọ́n fi kọ́ ẹ̀kọ́ ìmọ̀ tó bá yé ó wà lásìkò tó máa fi wá ohun tàbí ní kíni wala tansa nasibaka mina dunya. ìkànnì ọ̀kan tó wà mẹ́ ní sí pé ẹni tó fẹ́ jẹ́ àfáà tó fẹ́ kọ́ ohun tàbí ní àwọn nǹkan yẹn fi mọ́ iṣẹ́ tó fẹ́ kọ́ iṣẹ́ mọ́ àwọn nǹkan yẹn ni kó má gbé ọlá fún ohun tàbí ní iṣẹ́ ìdù ohun tàbí ní kéwú tí ń kọ́ lọ bí ìbá ṣe bẹ́ẹ̀ kéwú náà yìí hàn nítorí pé èèyàn yìí wáyé kó tó wá ohun tàbí lálẹ́ kìyàmọ̀ lẹ́ẹ̀kan jẹ́ ní ẹ̀mí tó fẹ́ fi wá ayé ò gbọ́dọ̀ ju ẹ̀mí tó fẹ́ fi wá lè kìyàmọ̀ nítorí ẹni tí ń wá ìmọ̀ nígbà yẹn ń wá lè kìyàmọ̀ ni tí ó bá ti dín pé ohun tá a mọ̀ ní ìwà ayé yìí tí ń jẹ́ pé ohun tó lè fẹ́ mọ wá fi mọ jẹsẹ́ tó bá ní agbára ju ohun tá a mọ̀ ní ọlọ́jẹ́ gíní ohun tó fẹ́ mọ wá lè kìyàmọ̀ lọ ẹ̀yìn pé ohun tá a mọ̀ ní kéwù náà kì í yanjú àmọ́ kéwù yẹn iṣẹ́ yẹn ó wà ń bẹ̀ òun ó àníyàn ó wà kéré ìkéwù yẹn wà sí gíní ló wà borí òun ni àníyàn ó pọ̀ jù náà. wọ́n ní iṣẹ́ yẹn ní fi wá jíjẹ mímu ẹ̀. na ọmọ kẹkìnì akáàkiri wọn ra tíra ni akáàkiri wọn ra tíra wọn ṣe gbá wọn ṣe àwò wọn ra tíra àwọn kan yẹn wọn bí àbùkátà níwọ̀nba tí wọ́n lè fi jẹ tí wọ́n bá ti jẹ́ kan náà wọ́n tó lọ di ohun táwọn ní tíra wọn wọ́n tún lọ kọ́ ìrírí ìṣẹ̀mí táwọn ní ire tí wọ́n lò nìyẹn ẹlòmíràn jẹ́ pé bàtà lẹ́nu mí ń ṣe súnmíkà ni ní àwọn afá yìí báyìí ìṣẹ́ pé v wọ́n ṣe v kan tó yẹ pé ó jẹ́ v rọ̀fàhíyà yẹn v kan tí wọ́n wà ẹ̀ náà tó bá wáyé tó bá padà ní pé tó bá mọ kéwòn náà tọ́lọ̀ bá ṣe é bùṣe náà pọ̀ náà àwọn àfáà yìí tó bá mọ ìmọ̀ náà bùṣe àwọn èèyàn ọlọ́run máa ń padà yàn sí wọn tètè máa ní pé àwọn èèyàn ohun òní máa fẹ́ wọn padà ṣe wọ́n àwọn kan ìgbà ìmọ̀ tó wà lára wọn nìkan jókòó ká máa fọ́ wọn ní ìmọ̀ náà gbogbo ìgbésí ayé àwọn ó gbé gbogbo ìgbésí ayé àwọn ó gbé bẹ́ẹ̀ náà. wọ́n ṣàlàyé pé. àádọ́ ní àfa àkọlọ́nkọ́nà bá ṣe dára Sheikh Kendo ní ìlú Burkina Sheikh Kendo àwọn ẹni rí ní wàláhì àwọn bàbá àkídà ń bẹ lọ́dọ̀ wọn kọ́lọ̀ kó bá ṣàlékún ẹ̀ fún wọn jọmọ́ kó ṣàlékún ẹ̀ fún ẹ̀ mùsùlùmí ẹ̀ńtọ́kìdá bá sì ń bẹnu gbèsè ayé ẹ̀ lójú ayé gan bàbá yìí báyìí inú ilé tí ń gbé ẹ̀sìn gbé ilé ọba ni kódà Blaise pè nígbà tí Blaise pè tàmá ó kàn pé òun wà òun Blaise wá ṣìpẹ̀ fún ló fi lọ́dọ̀ sí Blaise náà ìwọ àwẹ̀ tí ń bọ̀ yìí president tó wà ń bẹ̀ nísìnyí àwọn president tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ Kafado tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ Kabori tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ jẹ̀mọ́ nínú àwẹ̀ bí ọdún méjì kẹsẹ̀ mẹ́ta nísìn ó ń fi tán àwọn aṣínú nínú tàbí nínú palẹ̀ àwọn aṣínú palẹ̀ wọ́n kírun gbàtàgbò òun tó wọ́n tẹ́ ní wọ́n kírun ní palẹ̀ àwọn kò náà tó lọ náà èyí táfà mímọ́ tó gbé àyè àlè kírun àbájá àwọn lọ kírun ìmọ̀ tó bá yé nígbà àlè kírun báyìí ò kọ́mọ ìjọ yé yín nípa àlè kírun báyìí já lọ sílé ìgbàgbọ́ yín o ibi tó bá gbọ́ lọ́wọ́ báyìí sí ni o nítorí wọ́n mọ̀ kí àwọn bàbá yìí masha Allah àwọn yẹn kan tó ní èwò lẹ́yìn gan-an àwọn ní pé táwọn ò bá fa àwọn yẹn báyìí ọlọ́run wá darí ayé ọlọ́run darí ẹ̀ sí wọn àwọn kọ́ná sáré lẹ́yìn ayé wọn ayé ní sáré lẹ́yìn wọn
nígbà tí ọlọ́run fẹ́ ṣe ọlá fún bàbá ilé mẹ́háyà ló wà nígbà tó wọ́n fi mẹ́háyà àṣẹ ọlọ́run ti yan ọ̀tá màá ní ẹni àwọn ènìyàn kan tó ti kọ́ lé jẹ̀mọ́ ilé yẹn ṣe pé ilé ọlọ́ba ni ẹ ṣe pé ilé ọlọ́ba ni jẹ̀mọ́ tẹ́ bá dé ilé náà ọba lẹ́ṣẹ̀ pé ń gbé bẹ̀ ó parí ilé náà ó sì pa gbogbo ẹ̀ gbogbo kọ́kọ́ ní gbé fún ṣéwù gbé ẹ̀yà ẹ̀kọ́ òbí dẹ́rẹ́ kí wọ́n bu àwọn táwọn ní ilé báyìí náà wọ́n sá fún ayé ọlọ́run wa rọ ayé lọ́rùn fún wọn ẹ ní wàá rí olùmọ̀ gidi tó sá fún ayé kọ́lọ́ máa rọ ayé lẹ́yìn Allah gbogbo bí pé àwọn àfa àdìjẹkújẹ ní pé báwo láà ṣe gbà àríkàn àfi ìjẹkújẹ bí tó gbọ́dọ̀ wọ bẹ̀rẹ̀ sí ní ìjẹkújẹ ní ìmọ̀ tó bá yé oṣù dúdú ẹlòmíràn sọ pé àyí tá à ń ṣe ipá àbámú kan mú àbáfi kan fi kún kan ẹlẹ́mọ̀ tó ń gbé kí wọ́n fi kan fi kún kan bàbá ṣe ṣeré. ẹ kò sí ra ẹwọ́ padà sí díẹ̀ kan náà. a ṣàlàyé pé ó kọ́ bí tí wọ́n ṣe ń tó agogo ṣe a sì á sọ pé iṣẹ́ agogo tó ṣiṣẹ́ ní fi ń jẹun ó sì gbà láyè tí fi ń ka tírà ìlọ sí Damasco lọ. iṣẹ́ agogo ní fi ṣe kí ni ní fi ń jẹun náà kò sí láyè fi káfà jẹ káfà mọ̀kéwu kó sì ní òòtí ń ṣe kò sí láyè fi. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kí ṣe bí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ṣòwò náà ǹjẹ́ ó kọ̀wé ẹ̀kọ́ mọ́ kò sí láyè fi àmọ́ báwo náà ń pè tó bá ṣe lọ́dọ̀ Yorùbá ìkàmí ìlà máa ń pè wọ́n dàbí àwọn ìbílẹ̀ ìsọ nígbà tí àwọn gèfèrí tẹ́lẹ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam animali hadha rasul yakulu ta'am wa yamshi fil aswaq Ànábì wo ni wọ́n tó ń bá rí lọ́jà Ànábì tá rí lọ́jà ń jẹun Ànábì tí ń jẹun agbóhun tó ń rìn lọ́jà mọ́nà ń gbé Ànábì tí mọ̀lẹ́kà lọ́dọ̀ tàwọn gẹ́gẹ́ tí wọ́n ṣe lọ́dọ̀ apá kan lọ́dọ̀ àwọn àfà yínkọ́ wọn ẹ̀yìn rẹ̀ ń jásí gẹ́gẹ́ ni o ibi táwọn náà ẹ̀ẹ́gbọ́n wọn bàtà ń gbà alhamdulilayi kí a fa pé ọlọ́sìn pé ọ̀nà tí wọ́n ń gbà táwọn náà fi ń jẹ ọlọ́run ṣẹ́ náà fàáfà èyí táwọn ní kíkọ́ lọ́wọ́ mọ̀ sí fàáfà kọ́ káfà sì kó mọ wọlé lọ́dọ̀ wọn ǹjẹ́ àwọn ẹ̀sìn tí wọ́n ń gbó ti fẹ́ mọ pé rí ká máa gbé fún àwọn àfà káfà máa gbé lórí pọ̀ lọ́wọ́ ìyàwó àtàwọn nǹkan táwọn fẹ́ràn ni àmọ́ tọ́lọ́run bá padà kẹ́ àfà gẹ́bí tọ́lọ́run ṣe kẹ́ àwọn náà ẹ̀gbọ́n nǹkan fún àkàfà ó dà ń gbé ẹ̀tún dán jùlọ ní mẹ́ta yìí o kò sí láì fi pé kí àfa àgẹ́bí ṣe ń ṣe Albani oníṣẹ́ ọwọ́ ìmí ṣiṣẹ́ agogo náà sẹ́yìn náà lọ sí gẹ́bí tẹ̀yà àwọn àfa mi tó ń gbé ẹlòmíì máa ń tà kan ẹlòmíì ṣe bàtà láti fi àmọ́ gbogbo tó máa ń ṣe ìwà iṣẹ́ ọwọ́ àwọn fímọ́ tó fi ń ra tíra ní láti fi ka tíra láti fi ní ìmọ̀ ẹ̀rí láti fi ní ìmọ̀ fífún ìkan bẹ́ẹ̀ gbọ́dọ̀ wà nínú ìṣẹ̀mí ayé òun tamà náà àwọn àfa ó gbọ́dọ̀ wà nínú ìṣẹ̀mí ayé àfa náà. Ìlú Damas tó tí ó lọ pẹ̀lú bàbá ẹ̀ ó jẹ́ sábàbí láti mọ̀ langue arabe àti àwọn ìmọ̀ Islam. Nísìn nípa ìmọ̀ hadith wọ́n ṣàlàyé pé Sheikh Al-Albani ó darí kọ ìmọ̀ hadith láti ọdún fẹ́ntàn. Ohun tó kọ́kọ́ fà á débẹ̀ ni wọ́n ṣàlàyé níbi pé àfáà kan máa ń publier article kan ó máa ń jáde nínú revue kan tó ń pè ní Al-Manar ti Sheikh Muhammad Rashid Rida. Rashid Rida. Náà. Iṣẹ́ àkọ́kọ́ tí Sheikh Al-Albani ṣe nínú hadith ni ó recopier livre Al-Mughni an Haml الأسفار في تخريج ما في الإحياء من الأخبار. تخريج يعني Le premier travail qu'il a entrepris dans le hadith fut de recopier le livre Al-Mughni عن حمل الأسفار في تخريج ما في الإحياء من الأخبار دي حفيظة كيلو شنو كوكو شي تخريج àwọn ahadith náà تخريج الحديث ni nínú tí Al-Mughni kan sọ ṣe nínú àwọn ọ̀nà táwọn onímọ̀ hadith máa ń lò ní àwọn tó kọ́ nípa ìmọ̀ hadith wọ́n ṣe تخريج hadith báyìí ní sílá pẹ̀lú ìníṣẹ́ ìmọ̀ tó bá ṣe تخريج jẹ́ hadith kan tó wà sahih jẹ́ hadith kan tó wà da'if káàtì bẹ́ẹ̀ ṣe ìmọ̀ gidi ni jan nǹkan tí bàbá yìí kọ́ ṣe tí Sheikh Albani kọ́ ṣe nínú ìmọ̀ hadith takhrij náà takhrij al hadith náà. a ní ẹni tó bá wo
ìgbìyànjú. ìsàn tó wá sọ tàkìrì hadith ní lápẹ̀lú oníṣìn bàbá yìí tó kọ hadith náà sàn pé hadith yìí báyìí tó padà kọ wọ́n lè máa ń padà ṣe pé hadith yìí báyìí ṣe rawahu Bukhari nígbà Buhari ló gbà wá tàbí Imam Muslim ló gbà wá tàbí Tirmidhi ló gbà wá àwọn tó bá wọnú tíra náà tó bá gbé tíra náà ní sí lápẹ̀lú rẹ̀ ló padà wo àwọn hadith náà ló rọ wọ́n àwọn tí ó gbà wá ló wá padà gbé hadith yìí báyìí ṣe Buhari ló gbà wá ó ṣiṣẹ́ lè tíra tí àfáà yìí tó ń ṣe ṣíwájú gẹ́gẹ́ bí tẹ́ ṣe rí ohun tàbí ní òsè mi tó yẹ pé òun náà ti rí mọ́tínù onímọ́tínù ló wà ṣiṣẹ́ àwọn bá àwọn tíra mi náà wọ́n fáwọn ṣe bẹ́ẹ̀ náà wọ́n gbọ́ ẹni tó sì wá padà ṣe tẹ̀kíyìl hadith kan ó ti mọ̀ nípa àwọn tàbí ní ìmọ̀ hadith ni ló fi tẹ̀kíyìl náà. ẹni tó bá wo ìgbìyànjú àfáà yìí ló rí pé wà intelligent ló wà ìtọ́ ní personal intelligence àti ìmọ̀ ẹ̀ pẹ̀lú ọdún kékeré tó ní. a ní iṣẹ́ ẹ̀ tí ṣe ó mú tó jẹ́ pé ó tún nífẹ̀ẹ́ ìmọ̀ hadith títí di ìgbà tí bàbá ẹ̀ ò nífẹ̀ẹ́ sí ohun tí ń ṣe. Bàbá ẹ̀ sọ fún lásìkò náà pé la science du hadith est réservée à ceux qui font fight. Muflis. ẹni tí la science du hadith àwọn muflis lè wà rẹ̀ lọ́wọ́ tó ṣe fight. Tout français là. La science du hadith est réservée à ceux qui font fight. Kí ni tó mọ̀ sí fẹ́? La science du hadith est réservée à ceux qui font fight. Ìtumọ̀ ní pé bàbá náà ń kó ajẹ́ wa. Ó yan kó ajẹ́. Wọ́n kó ajẹ́. Wọ́n kó ajẹ́ ló fi sọ bẹ́ẹ̀ fún pé ó bá gbọ́ sí ọ̀nà yẹn tọ́yìn ní pé bẹ́ẹ̀ ni parce que ìmọ̀ hadith ìmọ̀ kan tó ní agbára èyàn wọn ló bá ń ka títí jẹ nínú àwọn ìmọ̀ tó yẹ pé kò sí ó nà gbogbo kan tán ìtumọ̀ yẹn ni sàdúgbò kò sí ó pẹ́ẹ́dì náà ni quoi tí wọ́n sọ ó pẹ́ẹ́dì sẹ́ táyé lè yín kì í ṣe tàlẹ̀ kì í yá mọ̀ ní bàbá náà wò yìí ẹgbọ́ yìí dáadáa kì í ṣe pé tí wọ́n bá kọ́ hadith náà sẹ́ ló fi gbé ní bíi la àmọ́ ẹ náà lẹ́fìn ń gbé tó bá padà kẹ́ bá ka ẹ̀ bá sọ ẹ̀ ṣé àgbà ni mo ka tí a gan gbogbo àwọn ohun táwọn ènìyàn máa fi ń ha tí àtúnyẹ̀ yẹn pé olówó padà jẹun tí ò ní ẹsùn gbọ́ yìí ohun yẹn ló ti padà dín gbẹ́ni tí ò ní nítorí pé ìmọ̀ hadisi ìmọ̀ kan tó fẹ́ wọnú ẹ̀sìn ìmọ̀ kan tó ní agbára ìmọ̀ kan tó bùháyà ìmọ̀ kan tó fẹ́ gan nínú àwọn ìmọ̀ tí yẹn padà kọ nínú ìmọ̀ sàríyàdé ìmọ̀ kan tó ní agbára ó ní agbára gan ó ní agbára náà ni mo fi sọ pé ìlàkàyè tó yẹ táwọn èèyàn ìgbà yìí máa ń lò ìmọ̀ bóyá àfa tó ṣe iṣẹ́ ìṣẹ́ rẹ̀ ìlàkàyè tẹ́mọ̀ àlẹ́ mọ̀ bí ìrẹ́lẹ̀ ṣe ìlàkàyè yẹn náà nítorí kàlí jẹun ní ọlá ohun tá a mọ̀ ní ìkan tí mọ̀ ìyàbá òun náà pé ìkan tá máa ń há nínú hadith àti ohun tá a mọ̀ ní àwọn nǹkan tá máa ń ṣiṣẹ́ subhanallah ya Rabb wá sí. ọpọlọ náà. Malgré tout cela malgré que bàbá ẹ̀ découragé ìfẹ́ tí afa yìí ní sí hadith anabi Muhammad sallallahu alaihi wa sallam nǹkan lẹ́kùn fi kún ni àti ìmọ̀ nípa hadith tó àsọ̀hí àti èyí tó fi wà dọ̀if. a ń ṣàlàyé pé ń jẹ lábẹ́ bàbá ẹ̀ ni puisqu'il vivait sous la charge de son père qui avait à sa charge une grande famille kò ní moyen láti máa ra àwọn livre púpọ̀. èyí ni mo ṣe rẹ̀ nígbà tí èèyàn bá jẹ́ ọmọdé kéwú èèyàn bá jẹ́ ọmọdé kéwú tí bá ń kọ́ ẹ̀kọ́ èyí ni mo ṣe rẹ̀ náà ni nígbà bí ń pé ó fẹ́ ra tí a mi bá ìṣẹ̀ mo jẹ́rìí agbára ò sí ó ka tí a mi ló mọ̀ ka tí a báyìí ó rí pé wọ́n ti tọ́ka ẹ̀ sí kíra báyìí gbé kọ̀ọ̀rọ̀ ra tíra báyìí ni mo tó báyìí àmọ́ mọ́kùnrin ìmọ̀ ayé ó mọ̀ ṣe kéwì náà lẹ́fẹ̀ẹ́ pé gbogbo ẹni tó bá dúró ti àwọn tí bá ń kéwú gbẹ̀sẹ̀ ọlá ńláńlá ni ó mọ̀ gbẹ fún tí ẹ bá rẹ ní ti ń kéwú tí ẹ wá ń ṣe kéwì tí ẹ wá ń padà ṣe kéwì èèyàn padà dúró ti ẹni tí ń kéwú náà tó fẹ́ gé gidi ọlá ńláńlá nítorí gbogbo ìgbà tó wà tí àti ń fi kàtíra yẹn gbogbo ìgbà tí bá kàyà àtàrà tí a fún òjèjì rẹ̀ á máa gbà dáadáa nínú nǹkan tí o ta mà láwọn olówó lè ṣe òun ní pé ẹ̀dá kan bá wọ́n ọmọ tó yẹ pé tẹ́yìn náà kó wọlé kéwú ẹ̀yin mọ́ tẹ́yìn pé òun náà wọlé pé a rí pé ó fẹ́ kéwú ẹ̀dá kan bá wọ́n kàn nínú tó lówó lè ṣe ń gbèsè ayé ẹ̀yìn tó lè fowó fi ṣe èyí táwọn fowó fi ṣe rà nù ó wọlé kéwú pé ẹ̀dá kan ilé kéwú báyìí ọmọ tẹ́yìn pọ̀ ọmọ náà ṣe ọmọ náà jẹ́ ọmọ kan ẹ̀mí fẹ́ẹ̀sì ni ó sì fẹ́ kéwú
kí wàá lọ sọ́dọ̀ máa ń fi gbogbo ohun tó bá nínú tíra gbogbo ohun tó bá ní kó fẹ́ ṣe nínú ọ̀nà kí wọ́n sọ fún mi. ṣé àárín eléyìí ó pàdánù nígbà tó bá déwájú ọlọ́run tó tẹ ọmọ yẹn lẹ́yìn tó ọmọ yẹn fi jáde tó fi máa kéwòn. ṣé àwọ̀ ohun tá a mọ̀ ní iṣẹ́ tẹ́lẹ̀ yẹn ṣe àfiwé ẹni tó fi owó tó fẹ́ fi ṣe yẹ tó fi kó ìtajì owó tó lè fi ṣe tó fi ṣe bẹ́ẹ̀ tó fi ti ọmọ wọ ọmọ bẹ́ẹ̀ lẹ́yìn àfiwé pé ó fi kó ìtajì kalẹ̀ fáwọn ọmọ yìí àfiwé pé owó bẹ́ẹ̀ yàmá ó fi ra ohun tá a mọ̀ náwọn ẹ̀ta ni a lè fi wé ra wọn yàmá àwọn iṣẹ́ kan tó yẹn pé iṣẹ́ kan tí yẹn ń ṣe dàlẹ̀ kìámà ni yàmá náà àwọn àlè rí láwùjọ náà. donc wọ́n ṣàlàyé pé kò ní owó tí ló fi ra àwọn lift tí kò rí nínú bibliothèque bàbá ẹ̀. wọ́n ní wọ́n ṣàlàyé pé bibliothèque bàbá náà àwọn lift tó wà mẹ́ ó kún fún tírà école hanafit. nítorí ẹ̀ ní Sheikh Al-Albani wá dirigé rẹ̀ lọ sí bibliothèque Ad-Dahira. wọ́n ní èyí báyìí jẹ́ oore kan tí Ọlọ́run ṣe fún nítorí pé àwọn lift tí kò lówó fi rà gbogbo ní fi rí bẹ́ẹ̀. Ọlọ́run ní torí ẹ̀yẹ̀ máa gbogbo ẹni tó bá ti fẹ́ padà ṣe tọ́lọ́run ọba ló mọ̀ dúró tì í kò padà owó tàkà àmọ́ Ọlọ́run padà di àárẹ̀ ẹ̀mí ẹ̀ lọ síbi tó ṣe kí ni tó ti bẹ́ẹ̀ kí ni ìbáyìí nítorí ẹnìkan ni ìyẹn ọkùnrin dání gbogbo ẹ̀ náà. a ní intérêt fún hadith àti ìmọ̀ ẹ̀sìn jẹ́ ó wá di préoccupation principale títí dìgbà tí ó wá ti ṣọ́ọ̀bù tí ń ṣiṣẹ́ agogo. ibẹ̀ yẹn ó tún ń pé ṣọ́ọ̀bù tó ń ṣí ń ṣe kí ni ń pẹ̀tù bí òun fún ìmọ̀ yàrá ọ̀pọ̀ náà. títí ó wá lọ installer rẹ̀ sínú bibliothèque. kì í sùn ní bibliothèque yẹn kì í sùn bibliothèque náà ẹ kà á ní fún wa ni àwọn sọ sílẹ̀ sínú bá sùn. wọ́n sọ bibliothèque náà. wọ́n ń ka tíra àfi ka tíra ni ìṣẹ́ lè rí ìṣẹ́ ni wọ́n gùn kó tó sọ̀kalẹ̀ tó bá gbé tíra kan gbé ìṣẹ́ ló gbé báyìí yẹ ló ti ka ìmọ̀ ipá ìkó tó sọ̀kalẹ̀ kó rè ṣe rìn náà bí tó ṣe ní ìfẹ́ ìmọ̀ tó wọ́n dẹ̀ gbé ẹ bá wo bibliothèque máa ní àwọn ẹ̀ka lè dẹ̀ máa ń gbé sí ìtàṣe tó bá gbé ìṣẹ́ ìfìlọ̀ ń wo tíra kó tó sọ̀kalẹ̀ wá ìsàlẹ̀ ó ti ka ìmọ̀ ipá ìkó tó sọ̀kalẹ̀ wá sàlẹ̀ lẹ́yìn ìṣẹ́ ìlà lẹ́mú gbọ́. wọ́n ní ó ti bùtíkẹ̀ fi lọ́nu bibliothèque. wọ́n ní au début il restait 12 heures sans se lasser de la lecture. bẹ́ẹ̀ni. àti máa ń ṣe àwọn annotation àti àwọn verification àsìkò nìkan ní fi máa arrêté livre kíkà. a ní inú bibliothèque ní tí mo gbé máa jẹun títí dìgbà tí direction bibliothèque náà. títí dìgbà tí direction bibliothèque náà wọ́n á wá àyè kan fún nínú bibliothèque. a ní fún àìmọye ọdún ìmọ̀ tètè wá láwọ̀ kí àwọn òṣìṣẹ́ bibliothèque tó wá àwọn ilé ẹ̀ máa padà sí ọ̀dọ̀ wọn lásìkò zoo àyín padà òun sì máa ń gbé bẹ̀ fún àsìkò tọ́lọ́run bá gbà láàyè. ǹjẹ́ ẹgbọ́n olùmọ̀ ọ̀gbà táwọn ọ̀là ń gbé kí àwọn tí wà ní ti pàtàkì wàhálà ìwé ìdúgbò kákú wáyé fún ẹ̀ gan yìí ni wọ́n fi lọ sí mọ̀ gbogbo ẹ̀ ṣe ká wáyé fún ẹ̀ ó fún ẹ̀ kátìrà. ni wọ́n gbé bẹ̀ títí di ìhun ìṣáì kó tó lọ. èyí ni fún ìfẹ́ tíra ṣẹ́sì mọ̀ ẹ̀yin ò lè di kankan láyé àbí kó mọ̀ kalẹ̀ tù gbogbo ẹni tí wọ́n ti sọ gbogbo di kọ̀nẹ́sẹ̀ láyé ló mọ̀ ṣe lọ tù náà. ní sìn án sọ̀rọ̀ nípa dáwà náà. a ní pé àwọn hadith anabi Muhammad sallallahu alaihi wasallam ó ní ìlàpá lẹ́yìn ọ̀nà tí afáyíbá yóò mú nínú ìmọ̀ ẹ̀ àti nínú ìjọsìn ẹ̀. wọ́n á ṣàlàyé pé gbogbo ohun tí afáyíbá yìí máa ń gbà àti inú Quran àti hadith anabi Muhammad sallallahu alaihi wasallam nìkan ní máa ń gbà àti ní lérí comprehension àwọn sálàfù sọ́lẹ̀.
ihun tó ń sọ gbàgbé ní pé ihun tó wá ṣe dẹ̀lí ìṣe Quran Sunnah àti aqwal salaf salih ọ̀nà kan ní ta fi ń ṣe ìjẹ́ nínú àwọn ọ̀nà ṣàríà dé náà ọ̀nà náà ni wọ́n gbà. sans aucun fanatisme fún ọ̀kan nínú wọn mais plutôt òdodo ní má tẹ̀lé níbi tó bá ti wà látara èyí ni ó bẹ̀ sí contredit mazhab Hanafi. ṣe ni wọ́n gbé mẹ́ta ní orí kọ̀ọ̀kan tẹ́lẹ̀ láti ṣe dá náà. lẹ́yìn mazhab Hanafi à ń sọ pé bàbá ẹ̀ supposé àlùdí ọmọ. èyí tó yọ ọgbẹ́ mọ́sàn mi lẹ́nu ni ǹjẹ́ rí sàdíkẹ́ ìgbà tó dé pé ṣé ìmọ̀ bá dé ibi tí ó dé sẹ́ ìmọ̀lẹ̀ máa ń dé ìmọ̀ bá dé ibi tí ó dé ìmọ̀lẹ̀ ó dé ìmọ̀lẹ̀ bá dé ló máa ń gbé ẹjẹ́ ń tàmọ́lẹ̀ sí báyìí ìmọ̀ tẹ́lẹ̀ ayé sọ pẹ̀lú ohun tí mo gbọ́ lẹ́pọ̀ lọ́wọ́ anábẹ́ Muhammad sẹ́ ó yàtọ̀ ibẹ̀ yẹn sẹ́ ẹ mọ̀ gbọ́n pé ọ̀hún náà ni ó dàbí ọmọ ta ní kó lọ kéwu ni ìjọ́yé ó lọ kéwu tó yẹ pé à ń ṣe orò olé ká tó dé àjọ ń ṣe orò olé ni ǹjẹ́ ìgbà tó ń wá dé ọ́ ẹgbẹ́ òwú ni ẹbọ ni kí ni ká àkọ́ tó gọ̀ ṣe ìhun tó gọ̀ gbógun tì yẹn bàbá bá wà láyé bàbá wọn tó ń dákun má kó bá mi má sọ mí lẹ́nu bàbá mọ̀ kan àjọ gbénu tíra bẹ́ẹ̀ o ǹjẹ́ ó yẹ tó bá ti mọ̀ tán láti yóò gbénu tíra bẹ́ẹ̀ náà lọ́rọ̀ tí ń ṣẹlẹ̀ lápọ̀lọ́ Albani àti bàbá rẹ̀ náà. ìwọ̀n á ṣàlàyé fún bàbá yẹn pé kò tọ́ fún mùsùlùmí kan kó fi pratique du hadith lẹ̀. náà pratique rẹ̀ ìwọ ọmọ bẹ́ẹ̀ kí ni wọ́n pè kí lẹ́rí ìwádìí òwú ọmọ bẹ́ẹ̀ láwùjọ ọmọ àyìnlá pé ó bá ti bọ̀ sọ́nà pé ó tún gbé kẹ̀ǹgbà mi lọ nǹkan ọba bẹ́ẹ̀ òdodo ló sì gbé dání èyí láti fi mọ ohun tá a mọ̀ láwọn òdodo kan tí ń bẹ láwùjọ wa èyí ó mọ̀ rí òdodo ó mọ̀ rí orí nígbà mi ló mọ̀ sọ́nà ohun tá a mọ̀ láburú ni náà. wọ́n á ṣàlàyé fún wọn bàbá yẹn pé ọ̀nà tí Abu Hanifa àti àwọn imam tó ń papa ń mú ni. a ní àti ibẹ̀ ni àwọn kan. ǹjẹ́ ẹ gbọ́ yín pé ọ̀nà tí wọ́n mú ni ìtumọ̀ ọ̀nà tí wọ́n mú ni pé òdodo ló dé ọwọ́ tàwọn náà nígbà náà lọ́hùn nígbà náà fi ń jẹ àwọn mazabi àwọn táwọn náà tó tún ní òdodo lọ́dọ̀ wọn náà fi ń lọ pọ́n tàwọn èèyàn kan lásìkò náà fi gbé mazabi ibà ìkàlẹ̀ ìmọ̀ kan ló dọ̀dọ̀ wọn lásìkò náà ìmọ̀ náà ọ̀nà náà lòun náà padà mú ibà ìdóhùn fi rí pé àwọn nǹkan mímọ̀ àtẹ̀yìn kan ṣe tó ń gbé òun náà bẹ̀ jẹ́ kí ni wọ́n fẹ́ kọ́ yé náà. a ní àti bẹ́ẹ̀ ni àwọn discussion bẹ́ẹ̀ láàrin Sheikh Al-Albani pọ̀lọ́ wọn olùmọ̀ tó kù. a ní opposition kan wà láàrin àwọn Sheikh fanatic tó jẹ́ pé à ń tẹ̀lé àwọn mọ́sàbí wọn pẹ̀lú ojú dídì àti àwọn afásófì àti àwọn ẹlẹ́bọ àti àwọn oníbídàn surtout àwọn tó jẹ́ ìhàn kan náà pẹ̀lú ẹ̀ tá ń taari àwọn èèyàn contre afa Al-Albani báyìí. èyí ni ìsàwá ìmọ̀ ìmọ̀ ìṣẹ̀lẹ̀ náà ni súnà kan ló ti wà lọ́dọ̀ ṣe gbé rẹ̀ nígbà tó gbòdòdó dání ìmọ̀ tó bá yé yóò máa ní kò ní rí àwọn fìtínà bẹ́ẹ̀ yóò rí àwọn fìtínà nígbà tó bá di gbòdòdó dání náà ọlọ́run ti ṣayé bẹ́ẹ̀ ni náà. a ní à ń pè ní Wahhabit ní pé ó ti sọnù à ń mẹ́ta ń gàdà àwọn èèyàn contre ẹ̀ alors que à ń ṣàlàyé pé lásìkò kan náà àwọn olùmọ̀mí à ń supporter nínú agbègbè kan náà à ń encourager ẹ̀ kó continuer léyìí ọ̀nà tó wà láàrin wọn ni àwọn olùmọ̀ bíi Bahjat al-Baita ani Sheikh Abdul Fattah al-Imam ani Sheikh Tawfiq al-Barza àti olùmọ̀ pípọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. a ní gbogbo ohun táwọn èèyàn ń sọ lérí ẹ̀ kò jọ kankan fún. kò jọ kankan fún. gbogbo yìí tó mú láti máa tẹ̀lé ọ̀nà òdodo. a ní ń kọ́ ẹ̀ lérí ìmánísù. a ní àfáyìnbá ń kọ́ ẹ̀ lérí ìmánísù àti
láti máa supporter aburú táwọn èèyàn ń ṣe fún lérí tẹ̀lé àṣẹ tí Lukman ó pa fún ọmọ ẹ̀. náà náà a ní sheikh yìí báyìí ó gbé ìtàndá tawhid àti sunna dání ó sì visité olùmọ̀ púpọ̀ ní ìlú Damas. a ní ọ̀rọ̀ púpọ̀ ṣẹlẹ̀ láàrin wọn lérí àwọn question tawhid. نعم مسائل أنا في لما كسر مسائل نعم lérí ìmọ̀tẹ̀lé pọ̀lójú dídì àwọn mọ́sàbí àti àwọn bídàn lérí èyí àti ní a ní ó tẹ̀lé pẹ̀lú ìtẹ̀lé Sheikh Abdul Fattah al-Iman tó jẹ́ lásìkò náà président de l'association des jeunes musulmans. a ní ó máa fún cours 2 fois par semaine. cours yẹn àwọn olùmọ̀ participer àti àwọn ọmọ lékéwù nínú àwọn livre tán ní ó enseigné òun ní Fathul Majid tí a tawhid Sharh Kitab at-Tawhid نعم tí Abdulrahman ibn Hassan ibn Muhammad ibn Abdul Wahhab lẹ́yìn al-Rawda an-Nadiya Sharh ad-Durra al-Bahiyya. àwọn tí a akida Fathul Majid àwọn surtout Fathul Majid àwọn tí a ìpínlẹ̀ ni inshallah Minhaj al-Islam fil hukm ti Muhammad Asad. bẹ́ẹ̀ Minhaj al-Islam èyí ni wọ́n hàn àwọn mọ́sábà ti kìí ní ìlú Minhaj al-Islam. usul al-fiqh ti Abdul Wahhab Khalaf. ojú inshallah lẹ́yìn èyí náà ni wọ́n sẹ́yìn ní méjì náà bàtà fi dá university lẹ̀. bẹ́ẹ̀ni nínú Madina táwọn èèyàn ń lọ nísìn Sheikh Albani kódà ó mú àwọn èèyàn ní ọ̀hún generation tó lọ ó kọ́ wọn lẹ́kọ̀ọ́ Sheikh Albani kọ́ wọn lẹ́kọ̀ọ́. wọ́n sẹ́yìn bẹ̀ fún ẹ máa gbọ́ Madina bí náà táwọn èèyàn máa ń lọ Saudi yìí ó kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni náà tí àtó kọ́ńkọ́ ẹ ṣe tí àtó kọ́. ṣáà ọ̀kan náà rẹ̀. ṣáà rẹ̀ èyí ń dẹ̀ gẹ́lẹ́. Tahawiya akidatu Tahawiya. oníṣàrò rẹ̀ oníṣàrò rẹ̀ ọ̀kan tí. akidatu Tahawiya tọ́yì ọlọ́run kó dáhùn kó bá wa san yín ẹ̀sán rẹ̀ kó sì ṣe ní àtẹ̀wọ́ àwọn. àfa ẹsẹ̀ bá fi ọmọ àtàbẹ̀ ṣe ìṣègùn níbo wa. ṣé Ibn Baz ẹ ti ṣe àbẹ́ ẹ̀ tí yẹ ká ọ̀pọ̀ tiẹ̀. wọ́n á lọ́dọ̀ yẹn Bismillah ẹ bá a sọ fún mi níwọ̀n bá ṣókí. mo sọ ẹni bá dẹ̀ nígbà tí ọba yá mi ṣe biography ti Sheikhul Islam ṣe olùlórí tí Ibn Taymiyyah náà. tí mo sọ pé aráyọ̀dà pé àwọn olùgbùgbọ̀ pàpọ̀ kàtó ń gbé kò jókòó pé ó tó ṣe kí Albani ni kì í ṣe Taymiyyah. nígbà kò yí kí ni. gbé kò gbọ́ ọ̀lọ́ṣẹ́ mi. ọ̀lọ́ṣẹ́ á tẹ̀yìn. gbé kò jókòó gbẹ̀kọ́ níwájú èèyàn tárábìlì sọ gbẹ̀kọ́ gbogbo transition direct ni ẹ̀kọ́ gbogbo gbọ́dọ̀ jẹ́. gbé autobiography ló ṣe. ó ka tí àgànṣá ọ̀kọ́ra kò sí ra. wọ́n ní pípọ̀ ní wọn máa ń kọ́ta ẹsẹ̀ ń gbé gbọ̀n kì í ṣe ó sọ nípa ṣùyúkù ẹ̀ nísìn. àwọn èèyàn gbà wọlé. á sọ nípa ṣùyúkù ẹ̀ nísìn ó ní àṣùyúkù ó lè máa pọ̀ tó àwọn àgbọ̀kànnú àwọn. Ibn Baz. Sheikh Ibn Baz náà kí lè wá fún wa nígbà yẹn. náà ẹ súnmọ́ ẹ bá ìgbẹ́gbẹ́ wà sí. náà náà. a ní sọ̀nà isa genealogy pọ̀ pẹ̀lú àwọn tó bí. a ní Abdulaziz ibn Abdullah ibn Abdulrahman. láti fi ẹyẹ tó yóò ní náà. Abdulaziz ibn Abdullah ibn Abdulrahman ibn Muhammad ibn Abdullah al-Baz. Sa famille est originaire de Médine. Puis un de leurs aïeux s'installa à Daria. Ensuite, elle partit pour s'installer à Harita ben Tamim. Sa naissance. Il est né à Riyad le 12 Dhul-Hijjah de l'an 1330 de l'Égypte. Son enfance. Il grandit dans un foyer comblé
par la science, l'a guidé, loin de la vie moderne, et a appris le Coran par cœur avant l'âge de la puberté. Sheikh Albani ó kọ́ Quran láti kó tó ṣe kí ni kó tó ní ọdún tẹ̀lé afwan Ibn Baz náà ó há Quran náà. Son apprentissage. Après avoir appris le livre d'Allah, il commença à persévérer dans la science. Il étudia auprès des grands savants de sa région avant de voyager à travers le monde à la quête de la science. Il a hérité de la science des descendants de Cheikh al-Islam Muhammad ibn Abdel Wahhab, tels que Sam. Abdel Wahhab est tant que ni Wahhabi àti mo sọ fún yín òun ni òun náà ó gbóná nínú tawhid gan nílùú tamẹ̀ nílùú Saudi. Il a hérité de la science des descendants de Cheikh al-Islam Muhammad ibn Abdel Wahhab, tels que Sam ibn Ahmad ibn Malik. Il a appris de lui le hadith et ses sciences ainsi que la jurisprudence. Muhammad ibn Abdel Latif, c'est que en cas où savant. Tu crois qu'on est ordonné? Non. Salih ibn Abdelaziz Hussein al-Sheikh, il a appris de lui l'aqida et le fiqh. Hamad ibn Faris ibn Muhammad ibn Faris, il prit de lui la science relative au calcul de l'héritage. L'héritage pè ní báwo? Ogun báwo la ń pè é wá sí lọ́wọ́ takọ́ wa rí? Al-Miras. Au calcul de l'héritage et la langue arabe. Il a étudié 10 ans auprès de Muhammad ibn Ibrahim ibn Abdelatif al-Sheikh, ancien mufti d'Arabie Saoudite, et fut un de ses plus proches élèves. Il restait avec lui du Fajr jusqu'à l'Isha. Allah Akbar. Du Fajr jusqu'à l'Isha. Allah Akbar kabira. Il prit de lui de nombreuses sciences telles que la grammaire et la jurisprudence. On est après avoir follow you. Ó follow now. Ṣé ìbùnú bẹ́ẹ̀ ìbùnú bùgaz ẹ̀ṣọ́ iṣẹ́ yìí ó follow you. Ó follow fi jáde kó láyé ni. Il perdit totalement la vue à l'âge de 19 ans. À l'âge de 19 ans. Ló ti follow you. Suite à une maladie qui le frappa à 16 ans. Náà ó fọ́jú àti ìbùnú bá fọ́jú afọ́jú ni. Ó sì fọ́jú náà kò gba ìlágàyè lọ́dọ̀ wọn. Ọba ìmọ̀ ní jàmá láwọn èèyàn ibà àkídà tó lágbára ni àwọn ṣé ìbùnú bá ibà ìfijáde kó láyé. 19 ans. Ẹ̀mọ̀ yá mi Islam kò sí ní kíkọ́ àná dùn mẹ́ kò ní ká má ṣe ìfta títọ́ fi jáde kó láyé àwọn eléyìí nínú àwọn aṣíwájú tí wọ́n padà jà fún Islam nílùú Saudi ní àgbáyé bẹ́ẹ̀ tẹ́yẹ ṣe kú bẹ́ẹ̀ náà ni hadith sì tún wà lérí wọ́n sọ fún wa nínú hadith wọ́n sọ fún wa nínú fíkíù wọ́n mọ̀ sọ fún wa nínú ìbáwò náà kẹta òkè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn mọ̀wádìí náà jẹ̀wá nínú àwọn tàbí náà màtí ẹ̀yìn rahimahumullah kọ́lọ̀ kúrò bá ṣàkíyàn àwọn èèyàn yìí báyìí hadith never tí wọ́n ti fọ́lú láti hadith never ó sì jẹ́ ó jókòó ìfta ó jókòó lẹ́yìn tí ní tán bèè táwọn olùmọ̀ ń bèè àwọn ọmọlé kí ó ń bèè lọ tí sì ń dáhùn tí tán fi jáde kó láyé náà. Il perdit totalement la vue à l'âge de 19 ans suite à une maladie qui le frappa à 16 ans. Ses fonctions. Après avoir étudié 10 ans auprès du mufti d'Arabie Saoudite en 1347 à 1357, celui-ci lui proposa un poste de juge dans la ville de Haraj. Tí wọ́n mọ̀ pòsè juge fún yàn ní kó ló fẹ́ máa ṣe ìdájọ́ kọ́ọ́dí yẹn báhàr olóyìnṣẹ́ ìmọ̀ni ibú ìmọ̀ni náà. Il avait alors 27 ans qu'il exerça pendant 14 ans. Allahu Akbar. Puis il est devenu professeur dans l'institut scientifique de Riyad et dans la faculté de Charia jusqu'en 1380. Il est devenu vice-président de l'université de Médine en 1381. L'université de Médine kan náà gbogbo gbà yẹn ó sì ti fọ́jú kò bá ti fọ́jú gbà yẹn Allahu Akbar kabira Allahu Akbar kabira ó ti fọ́jú gbà yẹn jàmá àwọn ẹni ti fọ́jú gbà yẹn ẹ wà ní ẹ̀jàmá àní àlùbárí ìṣẹ́ni àní oríire wọ́n dúró ti ìlànà Ọlọ́run ìlànà Nabi Muhammad sallallahu alaihi wasallam wọ́n ti ìlànà Ọlọ́run wọ́n ti lẹ́yìn gan náà Allah. Il était président de la direction des recherches scientifiques de l'IFTA. IFTA c'est-à-dire que àwọn èèyàn tó máa ń poser question fún parce que ní ìlú Saoudi sẹ́ àwọn tó máa ń ṣe IFTA wọ́n máa ń poser question fún wọ́n dáhùn sẹ́ ìgbóyè kankan tó yẹ pé ó ní àwọn kí ni máa ń jẹ́ kó àkọ́pọ̀sọ́ àwọn èèyàn ni àwọn èèyàn tó sì máa ń gbé rẹ̀ kì í ṣe àwọn èèyàn kéèké àwọn ọba ìmọ̀ àwọn ìmọ̀ gidi ó jẹ́ aṣíwájú wọn lásìkò náà olùgbà ìmọ̀ lójú ẹ̀
et du prêche et président de l'Assemblée des grands savants de son pays. Il était le mùsùlùmí ni o kò jẹ́ ohun tá a mọ̀ ní pèsìdán o ilé o àwọn tó mọ́ gbé kọ́kọ́ dání ẹlòmíì nísìnyí ọdún tóun ni pèsìdán aṣáájú o náà ẹgbẹ́ òjáde ọdún ẹni kọ́kọ́ wà ẹwò ìṣòjọra wọn yẹ̀ wọ́n wọ́n láì kò jọra wọn ìgbà tóun fẹ́ jẹ́ aṣáájú ó ṣe aṣáájú Islam kò sì fẹ́ jẹ́ aṣáájú àwọn dání àwọn tó ń tọ́tí ní pé pèsìdán àwọn fùtùbálọ̀ ẹ̀ ni tó fẹ́ wà nígbà tó bá yí wàhálà ayé lásánlàsà pé ó jẹ́ pèsìdán aṣáájú Islam àwọn eléyẹ̀ lo ìṣẹ̀mí ayé wọn pẹ̀lú ìmọ̀ ni ẹ̀yọ́ miami Islam wọ́n lo ìṣẹ̀mí ayé wọn pẹ̀lú ìmọ̀ ni ẹ̀yọ́ miami Islam ní ìmọ̀ gidi náà. Il était le président du groupe des savants fondateurs de la Ligue islamique mondiale à Mecca. Non. Il était le président des recherches dans le fiqh. Non. Il était le président de la Grande Assemblée internationale des mosquées qui a son siège à Mecca. Il était membre du Haut Conseil de l'Université de Médine et de la Haute Organisation pour la Prêche. Non. Il fut nommé Grand Mufti d'Arabie Saoudite en 1413. Allah Akbar. Son enseignement. Les cours qu'il dispensait étaient très nombreux et très divers. Il enseignait dans 6 livres, 6 livres mères, dans le hadith, et même le Musnad de l'imam Ahmad. Musnad l'imam Ahmad yẹn Musnad náà fún yín rí nígbà tí mo ṣe wá sí Musnad l'imam Ahmad tẹ́ ẹ̀ rí imam Ahmad gánà ni Hanbali tí àkàn tó yẹn pé bẹ́yìn ò bá kò síbi tó lè máa kí ó ta ò lè ká tàbí ó wà ní pé complex a máa ń kọ́ èèyàn ni kó tó di pé ó mọ̀ bí tí ayé bá ṣe ìdàgbà mo sọ tí a náà fún Musnad l'imam Ahmad. Le Musnad de l'imam Ahmad. El Muwatta de l'imam Malik. El Muwatta imam Maliki tí a mọ̀ imam Maliki ni Muwatta imam tí a hadith ni tẹ́fẹ̀ yín pé bàbá yìí gan ó kọ́ nípa ìmọ̀ kí ni hadith àbákò jẹ́ àwọn Albani ìgbà Albani tó lo àsìkò pípọ̀ fún mẹ́ ó mọ̀ nípa àwọn tàbí ní mahabi Muwatta tí a imam Maliki ni na wọn àgbàlagbà ni Muwatta tamọ́ àwọn àgbàlagbà Muwatta na. Les sunnah de Darimi ní àwọn tàbí ní àwọn tán ti ń gba hadith ní sunan òun náà kó tó sọ padà ní ó kọ́ nípa àwọn kan báyìí ó kọ́ àwọn èèyàn nípa ẹ̀ náà tí o bá sì mọ̀ kò lè kọ́ jẹ wọn kò lè kọ́ àwọn èèyàn náà. Le Sahih de Ibn Hibban náà. Le Tafsir d'Ibn Kathir. Tafsir Ibn Kathir. Le Bagawi. Al-Bagawi àwọn tàbí ní àwọn mufassirun ni ẹ̀yìn pé mo sọ kan fún yíjọ́ sí nípa ìmáàmù tó fi ń gẹ́gẹ́ ìmáàmù tó fi ń jẹ́ ìmáàmù tí tafsir rẹ̀ fi ń ṣe jù lẹ́yìn Qur'an tí ìmáàmù wọn sọ At-Tabari lẹ́yìn ẹ̀lá Ibn Kathir lẹ́yìn rẹ̀ kan á Ibn Kathir ìjọ yẹn lẹ́yìn At-Tabari á Ibn Kathir lọ́dọ̀ táwọn afá tó ń tó inú àwọn ìmáàmù tó tún tafsir nínú ẹ̀nà Al-Bagawi inú ẹ̀nà ni ó wà náà. Zad al-Ma'ad Kitab at-Tawhid. Usul thalatha. Zadul Ma'ad náà. Usul thalatha ìpìlẹ̀ mẹ́ta àwọn kò tẹ́bí báyìí. Al-Darar as-Suriyya. Náà. Aqida wasitiyya. Al-Aqida al-Wasitiyya èyí tá ń kọ́ wa. Bulugh al-Maram. Bulugh al-Maram náà. Sunan al-Kubra. Sunan al-Kubra. An-Nasa'i Sunan al-Kubra àwọn tí a ń jẹ́ hadith Sunan al-Kubra tí a hadith An-Nasa'i náà ìbò tó sọ̀rọ̀ nípa àkídà fún bàjẹ́ náà. Aqida tahawiyya. Aqida tahawiyya. As-Sahih al-Maslul ala Shatimi. على الشاطبي نعم Riyad as-Salihin. Riyad as-Salihin àwọn tí àgbà ìbò náà wà fáyé báyìí kọ́ ẹ̀ tí a lè sọ yìí náà náà fi sọ pé the men they live men àwọn tí àyíká ń sọ yìí àwọn tí àìpìnlẹ̀ nínú Islam àwọn tí àìpìnlẹ̀ àwọn tí àìpìnlẹ̀ nínú Islam àwọn tí àìpìnlẹ̀ èyí ló ṣe wú àwọn tí àyíká yìí kán kọ́ àwọn ìmọ̀ yìí báyìí sí àlá kí ó sì ní ìṣó láti kọ́ kó lọ́ ẹ má padà ní ìṣẹ̀mí ire nínú ìṣẹ̀mí àìfijáde kó láàyè. Ọmọ ìyá mi ní Islam wà lọ́tọ̀ lórí wà lọ́tọ̀ ni náà àwọn oríire ńlá ni o tàbá rí àwọn ìjọba yìí náà ni mo fi mú sọ fún pé àgbọ́dọ̀ rí mùsùlùmí kán bèèrè lọ́dọ̀ mùsùlùmí pé ẹ dákun alùsùnà ni alùsùnà ni ìjókòó lẹ máa ń jókòó májílìsì olóyin olóhùn ní májílìsì òun ò ní májílìsì yẹni àṣìṣì ìmọ̀ c'est grave ọ bu gan-an ni kábẹ̀rẹ̀ rẹ̀ gbé tó nísìn
anta muslim inshallah májísù ló ní májísù lẹ́yìn ní tábà ní májísù lẹ́yìn ní ìsìlá pẹ̀lú ẹ̀ lè padà sọ fún wa pé a ní májísù ẹ̀ ń ṣe ohun tá a mọ̀ ní àkíyèsí àdùsùlù àkìsí ẹ̀ báwọn ní miatain suwal wal jawab ǹjọ́ yẹ yín tí ohun tá a mọ̀ ní ìmọ̀ hakami oríire ni fún mùsùlùmí ìṣẹ̀mí ayé ẹ̀ ẹ̀yìn kan kí lẹ̀ ń jókòó wọ́n jókòó ohun tá a mọ̀ ní ṣàrò àkíyèsí àdùsùlù àsìtíyà lọ́dọ̀ àfà báyìí àmọ́ kí àwọn wà láyé lósùn lóyìí lósùn mẹ́yàwó lósùn lóyìí kó jẹun mùsùlùmí ò ní wọn tọkùnrin tó bí agbọ́dọ̀ ní àwọn májílísì lágbègbè wa wallahi àmọ́ àníwẹ̀ lágbègbè wa àfi ká jẹun nìkan ní ìmọ̀ tó bá yé àfi ká jẹun kọ́lọ́n kó dáhùn kó ṣàánú wa ní àwùjọ wa ẹlòmí ò tẹ̀mọ̀ kan ẹlòmí tẹ ọ̀tẹ̀lọ́wọ́ àti ẹlòmí ò ṣe gangan òun kàn wà láyé bẹ́ẹ̀ ni owó náà ní tòun commerce ọlọ́wọ́ dákun ló kọ́ àmọ́ ṣe o a sì jókòó àwọn ìmọ̀ yìí láti ní àwọn àmàláwọn àgbọ̀ yìí náà àti gbàgbà. Si on sort 16 élèves. 16 élèves náà. Des grands savants et des étudiants de haut niveau ont été formés par le cheikh. Normalement. Tels que Mohamed Saleh ibn al-Uthaymin. Al-Uthaymin àti gbọ́ngbé ohun tá a mọ̀ láfààyè níjọ́ sí bonbaz àfáà ní í ṣe fún. náà. Saleh ibn al-Fawzan. òun kù láyé lọ́wọ́lọ́wọ́ náà wọ́n máa lé kéwú ẹ̀ ní. Abdelaziz al-Sheikh. náà. Rabi' ibn Hadi al-Madkhali. al-Madkhali náà. náà ẹ sáà wọn gbogbo àwọn afáà yẹn ìhun tẹ́ ẹ̀ bá jókòó ìmọ̀ yẹn lè mọ àwọn kan bẹ́ẹ̀. et la connaissance ìmọ̀láyé àmọ́ lo àsìkò fún un. ẹ̀yin gbégbà tẹ́ ẹ̀ ń gbọ́ nísìnyí ẹ̀ ń gbọ́ àwọn bẹ́ẹ̀ ọ̀hún ẹ lè sọ ọ́n bẹ̀ ìkan nísìnyí pé ohun tá a mọ̀ ní al-Madkhali nígbà ní ọmọlé kéwù bùnbáàsì ohun tá a mọ̀ ní ìmọ̀ ní c'est la connaissance. ẹ sì fi àsìkò ńlẹ̀ náà lẹ́ fi kọ́ wọn kan báyìí bẹ́ẹ̀ bá fàsìkò ńlẹ̀ ṣẹ́ kọ́lé yìí títì ni ẹ lè kọ́lé yìí títì ẹ̀yọ́ ọmọ yẹ́bẹ̀ wọn jù lọ ẹ lè kọ́lé yìí títì ìwọ àwọn kan báyìí náà lẹ́ jókòó lẹ́kọ̀ọ́ lẹ́gbà àwọn nǹkan yìí ló wà kún lọ́tún ló kún ló sí lójijì ló alhamdulilayi ẹ̀yin ló rí ìṣẹ̀mí yẹn lò nínú ìṣẹ̀mí ayé yìí parce que sans connaissance bá a bá ní ìmọ̀ a lè lè kan ìṣẹ̀mí bí ẹranko lórí ẹ̀ ó lò yàmá al-Islam dín mọ́tà dín nù in Islam ẹ̀sìn ìmọ̀ ni ẹ̀sìn tí èèyàn gbọ́dọ̀ kọ́ ń pa ìmọ̀ ni pé káwábẹ̀ lọ́dọ̀ wáyé pé ẹ̀dàkùn wọ́n ta àrùn sọ̀nà náà ẹ̀dàkùn ẹ̀ fún alóòkọ̀ kan náà tí a kìdá tí a kìdá tó yẹ pé mílì tí a abáṣọ tí a mílì náà kíra àti ìsọ̀gbó mílì àti ìsọ̀gbó tẹ̀lé ó jù bẹ́ẹ̀ lọ káwábẹ̀ lọ́dọ̀ àrùn sọ̀nà ẹ̀dàkùn ẹ̀ fún alóòkọ̀ ọyọ̀ kan nínú tí a kìdá ẹ̀yin gbóhùn lédi ẹ̀yà ẹ sọ àfáà kan fún wa nínú àwọn àfáà arákìíra màá kan ní àfáà arákìíra àwọn ògbọ́n sì wá bẹ̀ ṣòkò tó sì wà lókè ẹ̀yin gbọ́dọ̀ tí ó dọ̀tí gan ó dọ̀tí olú ẹ̀ ọlọ́pọ̀ náà kó sára mọ́ wa náà mọ́mọ́. Sa mort. Le cheikh, car il fasse miséricorde, commença par souffrir d'une douleur à l'œsophage, due à une infection au début du ramadan précédant sa mort. Il est rentré de nombreux soirs à l'hôpital. Quand sa douleur s'aggrava, on pouvait le voir facilement sur son visage. Mercredi soir, il était assis avec sa famille et ses enfants jusqu'à minuit. Puis il alla se coucher. À 2 heures du matin, sa souffrance s'endurcit et son âme se sépara de son corps pour rejoindre son Créateur le jeudi 27 Muharram 1420 au Fadr dans la ville de Taïf. Le jeudi 27 Muharram 1420 au Fadr. ẹ bá wa sọ tí a tó ṣe. Parmi ces livres, la manière de prier en islam. nípa àkídà ṣe nípa àkídà alhamdulillah mú ẹ mú bíbí ìgbàfẹ́ ẹ̀wá fún wa kọ́nà ń dápọ̀ wá sẹ́yìn ní ẹ̀sán rẹ̀ bá tẹ̀yẹ pé gbèmí náà kù díẹ̀ káàtó gẹ́gẹ́ bí táwọn ìtọ̀hún sẹ́mi alhamdulillah àwọn tó ẹgbẹ̀jú kọ́nà kó ṣe ní àtẹ́wọ́ pàtó mi pẹ̀lú mi náà mo ká ní pé ó kú sí ewu ní bá muslim fún mùtàtí bàbá mọ̀tẹ́sí bàbá tẹ̀sílẹ̀ tó rà fún. náà lábàá tó wọn náà bá ti wá ní ìjọ mi fún àsìkò Ibn Hajar al-Asqalani kí ló wá ṣẹlẹ̀ ní pé ọmọ ìyá mi ní Islam mo pín fí àkàn fún yín mo pín photocopy kan fún yín photocopy yìí ló kò tí ọlọ́run ọba mo wọ́n sọ kan pé abágbà kan lọ́dọ̀ ọmọdé a máa ṣe kí ni a máa fi
omi ìfirọ́pò ìmọ̀ tó bá yé tàbá gbà kan lọ́dọ̀ ọmọdé á fi omi á fi dèdè ni á fi rọ́pò ìgbà tá à ń sọ fún wa pé aṣògùn mọ́ kíní yìí báyìí haramu ni kíní yìí báyìí haramu ni ẹ má ṣe báyìí ẹ má ṣe báyìí ẹ má ṣe gbá ẹ má ṣàwo ẹ má ṣe bẹ́ẹ̀ ẹ má lọ lórí ṣògùn mọ́ ẹ má ṣe gbá nígbà tá a bá kọ bẹ́ẹ̀ fún yàn a gbọ́dọ̀ rí nǹkan míì táàbì ṣe kí ni táàbì rọ́pò fún wọn táàbì ní onítọ̀hún ní ìmọ̀ tí ó bá yé a gbọ́dọ̀ wá kàn míì táàbì rọ́pò fún onítọ̀hún ṣé wáyé ohun tá a gbé sí iwájú ìhun náà ni àwọn àyà tó rúkìá àwọn kan náà ṣe kọ̀ọ̀kan fún ìfún yìí àwọn àyà tó rúkìá lógo ti Ọlọ́run á tọ̀ ọlọ́dọ̀ ẹni tí pọ̀tàbù ẹ̀ dà kan nígbà tá a bá ṣàlàyé fún ọmọ ìyá nínú tíbi tí ń gbọ́ mi ní ojúkojú báyìí àwọn yóò mọ̀ gbọ́ wa ní gbogbo ìta bá wà lábẹ́ sánmọ̀ Ọlọ́run á rí yẹn kan tí yóò photocopy kì í náà báyìí ló ṣe photocopy ẹ yẹ fọ́tò ẹ̀ ẹ jù sí irun tamẹ̀ lẹ́yìn mọ̀júmọ́ ẹ̀rí mọ̀júmọ́ ìmọ̀ Al-Qur'an ìmọ̀ tí ó bá yé olóhun tamẹ̀ ẹ bá ti ń gbé pas l'autorisation kó mọ́ tàbí pé olúwa fi rúfin pas l'autorisation de stade ẹ bá sọ pas l'autorisation mi ẹ jù sí ẹ̀rí àwọn ẹni tí ò sí pọ̀lú wa àwọn náà lè lọ ṣe kíni wọ́n lè lọ tìrí ẹ̀ wọ́n lè ṣe tìrájì yìí báyìí kíkiní báyìí kó fi wà ní ọwọ́ wọn ṣé wàá rí ohun tẹ́ ẹ gbé dání yìí tí a gbé fún yìí tí ń jẹ́ àwọn àyà tó rúkìá yìí báyìí ẹ gbogbo nǹkan lè ṣe gbogbo ìṣe ni gbogbo nǹkan ló lè ṣe ìbánidí lọ́mọ ìpínlẹ̀ nígbà pé gbogbo nǹkan ni kò sí ohun tí ò lè ṣe ẹni tó bá gbá kínní yìí báyìí mú ọ ti gbá àlìkìyàmọ̀ ẹ̀ mú bòló àníyàn kan àwọn àyà tó yíwa ibẹ̀ lè Suratul Fatiha inshallah ọ̀ padà bọ̀ wá rí rẹ̀ àtọ́ bá padà ṣe pògámù àwọn ọ̀nà tàbí ṣe ókè àfúnra wa aṣàlẹ̀ ẹ̀fọ́ àmọ́ kó ló dìgbà yẹn ìmọ̀ tó báyé àti gbọ́dọ̀ ní àwọn nǹkan yìí báyìí ní ọwọ́ gbogbo nǹkan tó bá ṣe wá ẹ̀wọ̀n já ka àwọn àyà yìí báyìí gbogbo ẹ̀ pọ̀lá àníyàn kan táwọn ka gbogbo àwọn tamọ̀ ní àwọn àyà yìí báyìí ó bẹ̀rẹ̀ Suratul Fatiha ǹjẹ́ ó yé ẹ̀rí wọn ni tó bá fẹ́ ṣe òun náà ní pé tádọ̀ yadaka ala ra'sil marid wa taqra hadhihi al-ruqya tó bá bá ṣe kínní ó gbọ́wọ́ ẹ̀ sí rí ara ẹni tó fẹ́ ṣe treatment fún ẹni tó ń pè kàn ṣe ó gbọ́wọ́ ẹ̀ sí ó máa ka ohun tàmọ̀ ní kínní yìí báyìí àwọn àyà yìí báyìí ó bẹ̀rẹ̀ Suratul Fatiha ǹjẹ́ ibẹ̀ ó dé ohun tàmọ̀ ní ìbẹ̀rẹ̀ Suratul Baqara ó tẹ̀lé a'udhu billahi minash shaitani wattaba'u ma tatlu ash-shayatinu ala mulki Sulaiman ìmọ̀ tó bá yí lẹ́yìn ó tẹ̀lé wa ilahukum ilahun wahidun la ilaha illa huwa rahmanur rahim ìmọ̀ tí ó bá yé ó kó mẹ́ ó wá ayatul kursi Allahu la ilaha illa huwal hayyul qayyum ìmọ̀ tó bá yé ó kó mẹ́ amana rasulu bima unzila ilayhi min rabbi wal mu'minun ó kó mẹ́ shahida Allahu annahu la ilaha illa hu wal malaikatu wal ulul qa'iman bil qist la ilaha illa huwal azizul hakim ó kó mẹ́ أعوذ بالله من الشيطان الرجيم إن ربكم الله الذي خلق السماوات والأرض في 6 أيام ثم استوى على العرش نجوي أقوم وأوحينا إلى موسى أن ألقي عصاك فإذا هي تلقف ما يفكون أقوم قال موسى ما جئتم به سحر أقوم إنما صنعوا كيد الساحر ولا يفلح الساحر إلا أي بيبي wọ́n ṣe kọ̀ṣì mẹ́ta síbẹ̀ ṣe rí bẹ́ẹ̀ tán ṣe kọ̀ṣì mẹ́ta sí yẹn àtàsí ọ̀nà sọ fún yín pé kẹ́ṣẹ́ mẹ́rin ṣe rí nínú gbogbo ohun tamọ̀ ní àwọn àyà náà gbogbo tó wà nínú tó jẹ́ àwọn àyà tó rúkìá ṣe rí àwọn àyà mẹ́ta yìí báyìí àwọn àyà tó gbóná tí wọ́n ba idán jẹ́ gan-an nìyẹn kò síbi tí idán náà kò síbi tó lè ti tó ìmọ̀ tó bá ń gbọ́ Yorùbá náà ìyẹn gbọ́ Yorùbá tí mo sọ nísìn kò síbi tí idán náà bí tó lè ṣe tó kò síbi tí ògùn náà lè ṣe tó kò síbi tí ìkan náà lè ti tó àwọn àyà mẹ́ta yìí tẹ̀rí ló bàjẹ́ láàrin ìṣẹ́jú wọ́n dàbí ẹ̀ tí gbọ́ Yorùbá náà dáadáa kò síbi kìíní náà lè ṣe tó ni o kò síbi kìíní náà lè ṣe tó kò síbi ó lè ga tó tí ò bá ga tó bá kú ni kò síbi tó lè fẹ̀ tó àwọn àyà mẹ́ta tó wà lẹ́yìn àwọn náà máa ń pè ní àwọn àyà tó ibi tó lè sí àwọn àyà tí ń ba idán jẹ́ àyà alákọ̀ọ́kọ́ a'udhu billahi minash shaitani rajim wa awhayna ila Musa an alqi 'asaka fa idha hiya talqafu ma yafikun ووقع الحق بطل ما كانوا يعملون فغلبوا هنالك وانقلبوا صاغرين وألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون شيء تبادé nínú àyà náà tẹ́bádé وألقي السحرة ساجدين nínú àyà náà ìjọ yẹn tí ń jẹ́ sọ́fẹ̀ tí ẹ máa àyà ẹ̀ وألقي السحرة ساجدين ẹ máa tún sọ ẹ máa rẹpẹtì ẹ bá ń ṣe tẹ̀ ẹ máa fún yàn
gbogbo ẹni tálì jẹ̀nu bá wà láàrẹ̀ èyí ló wá ń ṣe ó kí àpò tó bá dé bẹ́ẹ̀ yìí pé wà ó lè kí ẹ sáárọ̀ tó sáàjì di àjẹnú ìka àgbà kò ní ara rẹ̀ ó lè kí ẹ sáárọ̀ tó sáàjì di òun ní pé wà ó lè kí ẹ sáárọ̀ tó sáàjì di àwọn ẹni tó jẹ́ àwọn òkú ìdánjọ́ náà nítorí ọ̀rọ̀ ànábì Musa lọ ní Ọlọ́run kà fún wa ìmọ̀ tó bá yé ọ̀rọ̀ ànábì Musa ni Ọlọ́run sọ fún wa mẹ́ ọ̀rọ̀ ó lè kí ẹ sáárọ̀ tó sáàjì di ni pé gbogbo àwọn tó ń jẹ́ àwọn òkú ìdá wọ́n dẹ ìbàlẹ̀ fọlọ́run ọba lẹ́ẹ̀kan nígbà tí o ta wà lódodo wa ẹ ti gbọ́ ìtàn náà àní lọ púpọ̀ níbẹ̀ ìmọ̀ tó bá yé olùkíyà sahara tó sáàjì gbogbo wọn tún jáde fọlọ́run ọba sẹ́díkẹ́ la vérité est claire àwọn náà ń gbé vérité ó ṣe kiri a máa tó sọ olùkíyà sahara tó sáàjì rí olùkíyà sahara tó sáàjì rí ìmọ̀ tó bá yé a máa tó kàn yín a máa tó pété a tó pété a máa tó pété ìdá àwọn àyà yìí ìwọ ń gbé àyà yẹn kejì òun náà ní kọ́lá musa méjì tó mi sí ìhìn Allah sàbí tí ó lò ẹ wo ohun tá a mọ̀ ní inna Allah sàbí tí ó lò wúyẹ àtúntò òun náà sọ inna Allah sàbí tí ó lò èyí ni pé ọlọ́run ó bàjẹ́ dájájú ọlọ́run ó bàjẹ́ ta ló dá kí náà dẹ́rẹ̀ ẹ́ ọlọ́run ọba ni ihun tako pọ̀ tako yọ ọ̀hún ni àwọn máa tún sọ inna Allah sàbí tí ó lò inna Allah sàbí tí ó lò ìmọ̀ tó bá yé ẹlẹ́kẹ̀ẹ́ta inna masana kéèdù sáfì wẹ̀rẹ̀ fún sáfì rẹ̀ ètò àtà máa ṣẹlẹ̀ nígbà míì tó yẹ pé èyí tí ń lọ rí owó gùn ọjà orí kankan lọ́jà àbáńtà kankan sí kankan wọ́n ṣe kí wọ́n dàbò pípọ̀ rẹ̀ mọ̀ ìyá mi ní islam tó lóòṣogùn mọ́ pé yẹn kan mọ́ lọ lè gbọ̀ wíwé mọ́ wọ́n sáà ti mú kí nígbà ìkó kan sínú tamà nínú omi yọ náà àwọn pàtó àwọn àyà mẹ́ẹ̀ta yẹn ẹ ká sínú omi yọ ìyọmọ ìyá mi ní islam bí ẹ̀kú tán ẹ wọ́n sí àwọn bíi yíyá ipò ìmọ̀ tó bá yé ẹ̀wọ̀n sínú àwọn èyíkì náà ẹ̀wọ̀n ẹ̀tún yẹ ẹ̀yìn ẹgẹ́ bí wọ́n sẹ́rí ẹ̀ lógo tí ọlọ́run gbogbo ẹ̀ bàjẹ́ ó dàbí èèyàn kan tí nínú àwọn ẹlẹ́mìí òkùnkùn ni tí ó ń gbé ọ̀ka kan káàkiri tó bá gbé ọ̀ka náà tó bá gbé sínú omi báyìí jẹ omi náà máa ń wóṣẹ ẹ̀yìn gbọ́n da èyí tó ń fi ń jẹun yẹn ẹ̀yìn gbé wọn da òmò sínú kiri náà èyí tó ń fi ń jẹun yẹn ebi fi agbára lòun ọkà àdéhùn kékeré kan ló sàpamọ́ sí àlìjẹ́ní ní ṣe kí ni kí ló wá ṣe ní pé àwọn tó wà mọ̀ nípa òkè àtọ́ pé èyí tó ń lo ìṣe wù àbá kan tá a kà sí ní abájú sí ní ilẹ̀ ọmọ jẹ́rìí ẹ̀ tó sí ní tó lè pè lẹ́yìn wọ́n sì dáhùn lóòótọ́ àbá bí wọ́n ṣe gbé gbàgìrì bí wọ́n ṣe gbé sínú omi bẹ́ẹ̀ ló tún yọ kí ní ẹ̀gbàdà àlìjẹ́ní yìí gbọ́wọ́ àwọn ayé àbá ìjẹun kó padà dúró kalimatullah àwọn ọ̀rọ̀ ọlọ́run ọba ìmọ̀ tó bá yé ẹ má fi àwọn àyà mẹ́ẹ̀ẹ́ta tá a kàrí ẹ má jẹ́ àfi ṣe é àwa tí a fẹ́ mọ owó kíní ìta fẹ́ mọ padà báwo náà pé a fẹ́ padà mọ ṣe a fẹ́ mọ tìrí ẹ̀ nínú báwo náà pé nínú ìmọ̀ àlùkò wà ní tó bá yá tán a mọ̀ rí àwọn àyè báyìí tí wọ́n ṣe kàn ṣe mẹ́ta sí àwọn àyè náà àyè tá a ṣàlàyé fún yín kọ́lọ̀ kó dáhùn kó ràn wá ṣe nínú àwọn àyà yìí báyìí tá a tún mọ padà ṣe ní pé táwọn kára pa ọ̀rọ̀ náà nafa hasibtum annama khalaqnakum abathan wa annakum ilayna la turja'un wa ta'ala Allahu al-malikul haqq lẹ́yìn suratu Safat يوي لاني وإذ صرفنا إليك نفر من الجن يستمعون القرآن لاني لو أنزلنا هذا القرآن جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون لاني قل وحي إلي أنه استمع نفر من الجن فقالوا إن سمينا قرآنا عجبا لاني أكقول هو الله قل أعوذ برب الفلق هذه قل أعوذ برب الناس àwọn àyà mẹ́ta tí wá rí yẹn àwọn àyà kan tí àwọn náà ní agbára gan àwọn súwà tẹ́rì àwọn súwà kan tó lágbára gan kódà àwọn súwà mẹ́ta àwọn àyà mẹ́ta àwọn àyà tí mẹ́ta ta sọ fún wa tẹ́lẹ̀ tàbá ka àwọn ìgbà yìí náà tàbá tó fi ka fífún jàmá ó ti fún níwọ̀n tàbá ní agbára ni ó gò tí ọlọ́run èèyàn ní wá ka èèyàn ní dùbúlẹ̀ àmòdì tàbí èèyàn ní dùbúlẹ̀ kankan jàmá kẹ́ẹ̀ka àwọn tàbá ní kìíní yìí láti bẹ̀rẹ̀ sí dé fún ẹ̀ kí èèyàn ka sí lérí lẹ́mẹ̀ẹ́ta kí ha lùlù ẹ̀ kí sì ti àṣọ ilé ẹ̀mọ́ ṣàyè ẹ̀ ní kakínì kó láti sọ́tò fàájì àti débi tá a bá dé nísì kí ohun tá a mà ní sì ti àṣọ ilé ẹ̀mọ́ ṣàyè. kò sí wàhálà kí ẹ̀ ṣe fún ara yẹn kó lóye mọ̀ ká kó mọ̀ ká gẹ́gẹ́ bí àdúrà àtàtì ìran bèbí yìí àtàtì ìyẹn ìran bèbí ẹjọ́ ìsàtọ́lọ́ sàfún bèbí kí ó lẹ́mìí ní ìjọ ìran ìmọ̀ tó bá yé àwọn nǹkan ìkọ́lẹ̀ àgbò kan ní omi kò mọ́ mú bá kò sí wàhálà àwọn àjẹsára tó yẹ kí mùsùlùmí bá mú yìí àwọn gíní èyí tó mọ̀ jẹjẹ kújẹ sínú tínú wà wú gbẹ̀ngbẹ̀ ọyọ̀kan ó bọ̀ ń gbé ọyọ̀kan wà lẹ́gbẹ̀ẹ́ ìmọ̀ tó bá yé ẹlòmíì tẹ́ bá wo eré ẹ̀ báyìí lẹ́gbẹ̀ẹ́ ti dúdú kọ́rọ́ jẹ̀mọ́ èyí ní gbogbo ńlẹ̀
kò gbá ìlànà ọlọ́run ìlànà ẹgbẹ́ Muhammad òun àwọn ayé àtàgbé òun náà wọ́n dá pé ní àyàtò rúkìá nítorí tábà ń kígbe tàwọ̀kìdù fún wa tàwọ̀kìdù fún wa jẹ̀mọ́ tábà ń sọ pé kẹmọ́ lọ wọ àwọn ìlànà ibà yìí mọ́ kẹmọ́ lọ àwọn ìlànà kí ìlànà ibà yìí mọ́ ó yẹ ká wá àtẹ̀mí ká gbé sí yín lọ tí Islam gbé kalẹ̀ òun náà lè ká gbé sí yín lọ́wọ́ yìí ẹ jáde mọ́ àwọn nǹkan yìí jẹ̀mọ́ ẹni tó ń gbọ́ ara tó wọ̀ yàtàbí kankan kó mọ̀ ká náà kó mu ní wíìlì tó mọ̀ ṣe àárọ̀ lẹ́yìn àyílà àṣùbà kó mọ̀ ká àyílà kó mọ̀ ká àlásàì kó mọ̀ ká kó tó ṣe fún un tamọ̀ lóṣù kan méjì mẹ́ta ọba mi ò kọ̀ ẹ̀kọ́ mi nù ṣòro tó wà lóbo tí ọlọ́run ọba jẹ̀mọ́ kí ni o tẹ́ yíwá táwọn àwọn afíhàfíà káàkiri fíhàfíà tó padà jẹ́ wáyà yóò jẹ́ wáyà láyé bàbá tó yíwájú ọlọ́run ọba jẹ̀mọ́ ìyanu di nkúmọ́ ká lu ìyá di báwọn náà kì máa ń ká lọ tó ló mọ̀ jẹ̀yà lọ jẹ̀mọ́ tí ò ní gbọ́ kó nu ìyá náà jẹ̀mọ́ ọlọ́mọ ṣe àlọ́mọ náà nígbà láfẹ́ ní ká pín kí ní ìfà yìí mùsùlùmí nítẹ̀sí wá pín yìí nítẹ̀sí gbọ́ lẹ́nu wa yìí ẹ jẹ́ káà náà tó ṣe nǹkan bí ẹ̀ ká pín fáwọn ẹ̀ka ṣàlàyé àǹfààní tí mẹ́rún ọ̀gbọ́n kí wọn tamọ̀ lágbègbè àwọn káwọn jíire kó lè fi sàn kó bí wọn tamọ̀ lọ́nà ẹ̀bọ́ dé kíkiri yìí kó sàn kó ní ibi ẹ̀nà ọbẹ̀ dé èèyàn wà ní ìsìlá pẹ̀lúwe tó yẹ pé báwo náà ń pè ìkan ọmọkùnrin ẹ̀ kò gbé ó súnmọ́ bẹ́ẹ̀ pé wọ́n ti yé kí wọ́n ti sàtìkà náà ẹ̀já ka kíní ìgbà ìjẹ́já ta sínú kó mọ̀ ká ní ìmọ̀ tó bá yé káwọn ṣe kí ni kó mọ̀ ká tàbí kó wáyà kó mọ̀ ká fún tàbá tó yá ṣe ká mọ̀ ká sínú omi fún àwọn ẹ̀yà ṣètò mìíràn kò ní ìdí bá ká gbogbo ẹ̀ sínú omi ìbá sì ká gbogbo ẹ̀ náà sínú omi kó mọ̀ mú náà ni alhamdulillah sọ́dọ̀ Fatiha káka dada sínú omi alẹ́ ká méje sí kùrùsíyù káka méje sí àwọn àyà tá a sọ fún wa yìí ká mùtọ̀mù náà méje kàbí ń gbà ní kàtọ́ kàbí èyíkà tó bá wù ẹ́ ṣá ká sínú omi náà ǹjẹ́ ó yẹ yín lawanza na hadha al-Qur'an jabal ìlànà àyíká ọ̀ká ṣe mùtàsọ́dìyà káka sí kúlọ̀ ọ̀la kúlọ̀ ìfàlà kúlọ̀ bìí ẹ̀já kàzí kúlọ̀ ẹ̀kọ́ mọ̀ mú bẹ́ẹ̀ náà ni kìíní àtúlẹ̀ mọ́ fi wẹ̀ á kà sínú omi àwọn àyàtà kàwé tàbí mẹ́ka sínú fún mú yí báyìí á tó ka òun náà sínú omi àbá ka sínú omi á bá fi ẹ̀ mẹ́à ní fi ẹ̀ ń kà nítorí ayọ̀ ọlọ́run á gbé bá sí àkàrà wẹ̀ sínú ẹ̀ á sì ní dá sí ká á wà lọ dá sí ibì kan tó yẹ pé ibi tí ẹ̀gbin ò sí ìwòrán ìjẹ́ pé àwọn ẹ̀pà tí kàn á dá sí ìyá oge kan tí ẹ̀gbin ò sí tẹ̀ ń ṣẹ̀gbin síbẹ̀ ní ìmọ̀ tó báyìí èèyàn lè ṣe ewé èyí báyìí ẹ̀yọ́ ọmọ ìyá mi ní Islam èèyàn lè mọ ṣe ewú táàmà níwèé yìí kí ọlọ́run bá mi adé kí ọlá kó má kọ́ ọkọ́ mi gbòǹ kan ní mùsíbà tó bá wà mo fi sọ wípé ohun tẹ́ gbé dání àì lè máa nílẹ̀ títí èèyàn kó fi padà èèyàn kó fi ṣe experience ẹ̀ńjọ́ kan tóun náà ń gbé ìdà tó ní agbára ni títorí òun náà ń fi ń gbé kí ni ìdà tó kù háyà ni ìdà tó ń gbé dání ìdà yìí tó lọ bá fẹ́ ṣe kó má àdígbò gẹ̀ ó lè ha ẹ̀ lè ha sí èyí kò yíwó tó mọ̀ di fòtò bí káàkiri wọn ó délẹ̀ báyìí lẹ́kẹ̀ẹ́ ọ̀fẹ́ máa dábò ló ẹ̀ ni ìmọ̀ tó báyìí ó bá ti délẹ̀ lẹ́kẹ̀ẹ́ báyìí lẹ́kẹ̀ẹ́ náà sẹ̀ òtún mo fẹ́ máa sáyé méye mo ti gbé fòtò bí ìsiré bí ìsiré o ẹjẹ́ kákọ́ àwọn ọmọ kákọ́ àwọn ọmọ ìmọ̀ tó báyìí náà kákọ́ ohun tá a mọ̀ ní àwọn ọmọ wa jẹ̀ máa kọ́nà kó máa ń ṣe ẹ̀bá wa jẹ̀ máa ìyàtọ̀ ewu kí ní báyìí kí ló máa ń kó máa ń ka ó ka sínú omi ló sì máa fi wẹ̀ ìjọyè ló máa fi wẹ̀ ìmọ̀ tó báyìí àwọn experience people ló ti ṣẹlẹ̀ kílẹ̀ tí ojú àyèmọ́ yóò yúro tó di rọ̀ kílẹ̀ tí yẹn ló ti gbé mu àmọ́ ó dìgbà tó lẹ bá lò náà kó tó máa fi yes agbára ni wọn ta mà lálùkò àn àwọn pọ̀lú àníyàn kan èrè gbọ́dọ̀ máa ṣe oògùn kó tó máa ṣe yìí o gbogbo ìfúnpá ọjà àsokọ́ ó lọ sa gbogbo ẹ̀rù èyí tó wá bàdí ó dànù èyí tó gbé sọ́jà ó da gbogbo ẹ̀rù ó wà wà panagẹ́dẹ́ pọ̀lú tawhid tó bá lo kiri yìí ó wà wo bí tọ́lọ́run bá ṣe dẹ́ lóhùn ó sì ní bá lò kó tó gbé ẹ̀mọ́jà dẹ̀wò náà èyí tọ́lọ́run bá wò ìmọ̀ tó bá yé àkóso sáíkà kiri dídí ìgbà tó dẹ́ ìgbà yẹn o fẹ́ dán ọlọ́run bá wò ó ọkàn ìgbàgbọ́ ni náà ìgbàgbọ́ sẹ́ń ní pé ihun tí mo fẹ́ lò yìí gbọ́dọ̀ jẹ́ ó sì mọ̀ ṣe wọ́n ló sì mọ̀ rí gbàdúrà lọ́kàn lẹ́sẹ̀kẹsẹ̀ ìkan ó mọ̀ yípadà lẹ́ẹ̀kan náà mímọ̀ tó bá yé ìkan ó mọ̀ yípadà lẹ́ẹ̀kan náà lẹ́sẹ̀kẹsẹ̀ kí ṣe pé àgbẹ̀yẹ ọjà àdánwò náà báwo la àkóso sáíkà kiri títí bí tó ṣe dán àwọn ọ̀hún tó fi gbàdúrà ó fẹ́ dán ọlọ́run bá wò kọlọ́kọ́ dáa kó sálámà wa o kọlọ́kọ́ sì máa ń ṣe ẹ̀bá ẹ̀yẹ mọ̀já mi ní ìsìlẹ̀ ẹ̀ mọ̀já fi kíni ẹ̀ mọ̀já fi ṣeré tó bá yá tán kíní ìwà tí mo gbé fún ọwọ́ àti ọmọ àwa lè rí ẹ̀ ní ọ̀nà ókíà léyìí tó fẹ̀ á fẹ́ lójú fún wa ṣé gbogbo yẹn ló lè ka kíní rẹ̀ ni ṣé gbogbo yẹn ló lè látẹ̀ ka fún wa ṣé gbogbo yẹn ló lè fi ṣe ohun tamọ̀ ní tẹ̀tmọ̀ fún yẹn ó ní ohun tamọ̀ láwọn àmì tamọ̀ lọ́rọ̀ yìí lára ẹ̀ tó fẹ́ ṣe tẹ̀tmọ̀ fún yẹn ìjọyé tí ó ló fi rí ohun tamọ̀ ní asar tó fi rí kíláàsì rẹ̀ rí ohun tamọ̀ ní mo ti ń ṣe fún ọ̀pọ̀ táwọn padà ṣàlàyé fún wa báwo la máa ń ṣe gbà lọ́tún òsì ìmọ̀ tó bá yé táwọn padà ṣe àlàyé fún wa èyí màá ń ta sọ fún wa yí báyìí
aglobalize ẹ̀ fún wa ni nípa àwọn táwọn ẹ jẹ́ ká ṣe photocopy ká pè fún àwọn ọmọ ìyá lọ́tún ọ̀tún ẹ̀yìn tá a bá ṣe ládàá ń bẹ fún wa ìwọ̀n tó bá tá a bá ṣe ládàá ń bẹ fún wa ká sì ṣàlàyé rẹ̀ fún wa àwọn ọ̀làdí ẹ̀mọ̀ bá tá a ṣe yí báyìí ní kíní àlàyé tẹ̀ tá a ṣe ẹ̀jẹ̀ a ṣe sínú kíní bóyá bá fẹ́ ṣe fẹ́ ṣe tó tó wà nínú ààrẹ tàbí bákan àwọn ohun tá a mọ̀ ní ti òdìò rẹ̀ mẹ́ táwọn àfa ti ka sínú òdìò àti ka sínú wọn ti yan rẹ́sítì ẹ̀ lẹ́yìn ìgbà tí a bá ka kíní ó tó wá kíní kó ṣe tẹ̀sídì rẹ̀ kó mọ̀ gbọ́ létí kó mọ̀ gbọ́ sínú létí ara ìkútẹ́ ó gbèsè ìjì ló sì mọ̀ ń gbọ́ níbo tí ọlọ́run ó kó yọ kó mi gbogbo tó wá wà nínú ìṣẹ̀lẹ̀ ayé inshallah ọlọ́run kó yọ ọlọ́run kó là wá pọ̀ nbí fìtínà ayé àtàlìkì àmà kó là wá kọ́run nbí fìtínà ayé àtàlìkì àmà ọlọ́run èyí tá a sọ wọ́n báyìí ọlọ́run kò ṣe láti ọgbà fún ọjọ́ náà gbogbo yìí tó wá gbọ́ rẹ̀ ọlọ́run jó wúlò fún wọn ọlọ́run jó wúlò fún wọn ọlọ́run jó wúlò fún wọn ọlọ́run sallallahu ala sayyidina muhammadin wa ala alihi wa sahbihi ajma'in subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Ní ẹ̀kan fi pọ̀nyẹ́mọ̀ yàmí Islam ọlọ́run ní ká gbàgbé ìkankan tí a ṣàlàyé fún wa ẹ bá bá wo ohun jàmọ̀ ní ìparí àwọn àyàtò rúkìá yìí ẹ̀yìn pé àwọn àfa wọn padà gbé báwo náà ń pè wọ́n gbé àwọn àdúrà kan sí ẹ̀yìn àwọn àyàtò rúkìá yìí àwọn àdúrà tẹ́lẹ̀ gbogbo ẹ̀ àwọn àdúrà kan tí báwo náà ń pè tí Islam tí ó gbé kalẹ̀ fún wa ẹ bá wà fún ní bismillahik wallahu yashfik min kulli shay'in yudhik min sharri kulli nafsin wa aynin hasidin Allahu yashfik irú wọn táwọn ní àwọn àdúrà yìí báyìí lápẹjù Jibril ló fi ṣe gíní Jibril ló fi ṣe wúkí àpá nàbí Muhammad ìyẹn Jibril ló fi ṣe ìwòsàn fún nàbí Muhammad ẹ bá gbólóhùn ẹ̀ gbé gbólóhùn tó tóbi kódà ẹni tí ò bá mọ̀ nǹkan tó wáyé pé kò mọ̀ nǹkan ju táwọn ní ọ̀fọ̀lọ́ ló ṣe gbé ọ̀fọ̀lọ́ ló ń pè é náà bismillahik wallahu yashfik min kulli shay'in yudhik min sharri kulli nafsin wa aynin hasidin Allahu yashfik bismillahik jẹ́rìí olóṣèlú pé kí ni ọ̀fọ̀nà kìí sí ṣọ̀fọ̀ bí ìbá ṣe gbé ìlànà ọlọ́run tó mọ́ gbanagana tí ó sì ìdọ̀tí nínú ẹ̀rù nínú ẹ̀ náà ni Allahumma inni a'udhu bi wajhika al-karim wa kalimatika at-tammat min sharri kulli ma anta akhidhu bi nasiyati Allahumma anta takshifu al-ma'tham wal-maghrib Allahumma innahu la yuhzanu junduk wa la yukhlafu wa'duk bẹ́ẹ̀ lọ a'udhu bi wajhika al-'azim alladhi la shay'un a'zam minhu bi kalimatihi at-tammati allati la yujawizuhunna barrun wala fajir بأسمائه الحسنى ما علمت به له اللهم أنت ربي لا إله إلا أنت عليك توكلت وأنت رب العرش العظيم ما شاء الله كان وما لم يشأ لم يكن ولا حول ولا قوة إلا بالله يعني تحصنت بالحي الذي لا يموت يعني واستدفعت الشر بلا إله إلا بالله حول ولا قوة إلا بالله يعني بيدل أعوذ بكلمة الله التامة من شر ما خلق àwọn àdúrà yìí báyìí àwọn míì wà mẹ́ tí àwọn àfa wọ́n dọ̀ wọ́n fa àwọn àdìsí náà nínú àwọn àdúrà rẹ̀ wọ́n dọ̀ wọ́n fa àdìsí tó gbà wá àmọ́ nígbà bí dùn àwọn ìgbésẹ̀ fi ṣe ta màá ní àdúrà àdàlà àbá yẹ́n fi ṣe àdúrà fi ṣe wá àwọn ìwòsàn bẹ́ẹ̀ nítorí pé ohun tá a mọ̀ ní àwọn kan kì í ṣe pé nǹkan náà fi lẹ̀ kì í ṣe pé nǹkan tí wọ́n sọ ò ṣe nǹkan tí ó bọ́ sí ó kálàfà ìlànà àmọ́ kàn yín pé sánàdì náà àbí ohun tá a mọ̀ ní sánàdì tí ó gbà wá ṣẹ́ẹ̀nì tí ó gbà wá náà làwọn àfa sọ pé ó ní kí níbẹ̀ pé kì í ṣe kò lọ́dọ̀ bẹ̀rẹ̀ kan sallallahu alayhi wa sallam wọn náà kò ṣe láti ọgbà fún wa subhanaka wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk assalamu alaykum wa rahmatullahi wa barakatuh lọ́gùn tí ọlọ́run.